that we note that education is the way forward. Far too often, most of our people are so unreliable, horrifically unreliable, and yet they are looking forward to do a republic. They're looking for it to do a republic. When most of them, if they tell you it's 10 o'clock, they will forget it is 10 o'clock. And if I paro tàbá ní kí n ṣe tutù láago méjì òru mi ò ní ṣe tutù yẹn ní 5 to 2 mi ìdẹ ní ṣe ní 1 minute past ẹ jẹ́ ká lọ kọ́ bọ́n ṣe ń jẹ́ Yorùbá àdéhùn ọlọ́run ọba àdéhùn ni wípé ó di dandan bàbá àlòkù ẹrú báwọn kan ṣe pé fún àìmọye ọdún ó di dandan ká kíkíni àwa fúnra wa la máa túra wa kalẹ̀ nítorí pé àwa gan la fún òkun la so mọ́ra wa lọ́rùn tá fara wa fún àwọn àjòjì àwọn apariwo àwọn kan ti fẹ́ gbàlú mi àwọn kan fẹ́ gbàlú yín àwọn kan fẹ́ gbàlú ẹjọ́ nítorí Ọlọ́run nígbà tí àwọn Fúlàní tá fi wọ́n ṣe mẹ́gáàdì ẹ̀ńbọ́lọpọlọ wà ń gbà yẹn àwọn ẹ̀ṣẹ̀ ń wọ̀lú wa ni àbáwọn Fúlàní là ń sọ̀rọ̀ wọn ni àbáwọn bòròró èwo ń bẹ bẹ́ẹ̀ bá Ìlọrin Àfọ̀njá àwọn Yorùbá tó wà ń bẹ ọ̀pọ̀lọpọ̀ wọn Fúlàní Yorùbá ni wọ́n jẹ́kájá ọ̀nà àpọ̀n tí ó yọ ká gbómi lákàánú and let us begin to switch on our brains because the Fulanis are not new to Yoruba land. Of course no, they are not. They've been part of Oyo Kingdom for a very long time. Wọ́n ní tí onírèsí ò bá fi gbá ètò ti fi ń kọ́ kò lè parun. Please, the calabash you see, where do you think the calabash is from? All over from the borders of Ogbomoso that I have actually told to Aresa, Dudu Aresa, Pupa, to Ikoyi, to Isanlu, and so on. All neighborhoods of Fulanis, and that's not new. Are we talking about Fulanis? Are we talking about Bororos? Let's get ourselves on the path of the truth. Otitoloma Leke. And you olùgbọ́ mi, if you've just joined me, I am Erelu Tunwase. Erelu Ajunio, ọlọ́jà ẹyẹ. My market is full of birds. Àwọn tó lápá tó ń fò lọ́sàn, tó ń fò lóru, tó ń fò lálẹ́. Bẹ́ẹ̀ ni Olúwa ló ṣe bẹ́ẹ̀. Nítorí kíni, wọ́n nítorí níta bá máa fi tolé ayé, ọ̀run á mú fún wa, ó di dandan kárí tó. Àṣìṣe kì í bọ́jú, àṣìṣe kì í bá oṣù, àṣìṣe ò ní bá kankan nínú wa. Iṣẹ́ tá a bá fi rán kọ́, òun lọkọ ń jẹ́, iṣẹ́ tá a bá fi rán àdá òun ni àdá ń jẹ́, ó di dandan kó ṣeé ṣe iṣẹ́ tán bá rán olúkálùkù kò sẹ́nìkan tó lè dí lọ́wọ́ Olódùmarè ló fàṣẹ sí. Bàbá ara wọn tán rán níṣẹ́ tán ní bísínẹ́sì tí wọ́n ní ni wọ́n ṣe mí bàbá ńlá ìyá náà máa máa jẹ́ tí kinní kan ò lè ṣẹlẹ̀ ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú ǹjẹ́ kí ló wá dé tí mo kó mo rò ṣẹlẹ̀. Today is a new dawn. I have the privilege of welcoming a young man from Holland, who is a businessman, and he is promoting our heritage in brilliant ways. On my program, I tend to have people in the Zoom area. I call them my companions, those who work with me to facilitate the guest of the day. They will introduce themselves in a little while. And what is today about? First of all, my guest wants to set the record straight. I will only give him about 15 minutes to do that. Then I want to find out more about him. For this young man owns a business in Holland. Amala, Resi, Kankan, Anta, Shotiyeyin, Babati, Walung, Konlani, kéèyàn lọ sílùú èbó kó máa lọ ta mọ́lá tẹ́rẹ́sì nǹkan orí ló ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n wo gbàgede mi ní inú ibi tó ń pè ní Zoom yìí kí n wá àwọn àlejò mi tí wọ́n ti wá wọ́n ní tí mo bá bojú ẹ̀yìn tí mo rẹ́ni mi inú mi á dùn ara mi á yá gágá ènìyàn láṣọ mi bí mo bá bojú ẹ̀yìn tí mo rẹ́ni mi inú mi á dùn ara mi á yá gágá ènìyàn láṣọ mi wá kódà àwọn ọ̀dọ́ lọ́lọ́dúnmarè fi ṣèkẹ́ mi torí àwọn ọ̀dọ́ yẹn àwọn gan làgbà ọjọ́ iwájú
gbogbo bá ṣe ń sáré tá à ń forí lura wọn tá à ń forí lugbó tá à ń pariwo tá là ń ṣe rálì tá à ń ṣe àwọn tó máa jẹ̀rán ẹ̀jú láwọn àgbàlagbà ọjọ́ iwájú àwa tó kù nǹkan gbogbo náà ti bá wa tó kété bá dàgbà tán wọn lọ mú ọmọ rẹ̀ nímú èmi fẹ́ máa jókòó tí n bá jẹ́ 112 màmá náà go quit ìgbà bẹ́ẹ̀ màmá tún lè sọ̀tàn pé ọjọ́ kan èmi náà wà níbẹ̀ tí mò ń bá wọn tó ire o ẹ̀jẹ̀ àtẹ̀síwájú àwọn àlejò mi dẹ̀ jẹun wo bí tí àwọn tó wà nínú ọjà wọn ti rí méjì ok ẹnìkan jẹ́ Ọláwálé dákun yọjú rẹ̀ síta kó kí gbogbo ilé kó ṣàlàyé ráńpẹ́ ìdí tó fi wá bá mi gbàlejò lónìí o Ọláwálé studio please ẹ bá ń wá Ọláwálé jáde kí Kamal aláṣọ ńlá kó máa get ready. Yes ma ẹ káàárọ̀ ma o ìyá wa ó ṣe ọkọ mi ẹ pẹ́ fún wa o àwíṣe ojú ọgbẹ́ wa àwíṣe àfọgbóhùn ó ṣeun yes ma ẹ bá mi kílẹ̀ kó júwe ara rẹ ọmọ olúbọ. mo kí gbogbo ilé o ojú ọgbẹ́ wa o ojú ọba wa ṣe orúkọ tèmi ni Ọláwálé Atẹlùmọ́tù ọmọ Ọ̀yọ́ ni mí Ọ̀yọ́ ni ìyá mi Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ àwa lọ́yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹmọdé ọmọ Àtìbà so mo kí gbogbo ilé ìlú Ìbàdàn ni mo fi ṣe bùgbé so mo rí ìpè gbà látọ̀dọ̀ akẹgbẹ́ mi wípé ìyá wa fẹ́ ní ìpàdé pẹ̀lú wa lórí ètò àgbà kò ní tán lórílẹ̀ Oòduà mo á wò pé àwa gẹ́gẹ́ bí ọmọ náà tá à ń bọ̀ lẹ́yìn àgbàlẹ́pá lóore tó ti fi ẹ̀yìn àgbà pé òòṣà tá a bá ń ṣe tá a bá fojú ọmọdé hàn ìmọ̀ parọ́ ni nígbà táyìn ìyá wa sì ti ní ká máa tẹ̀lé yín àti mọ̀ pé àtìrẹ́ ni gbójúlé nù so dandan sì ni tẹ́ bá ti pè wá ká jẹ́ pé yín ní wàrà ń ṣèṣà so ìdí nìyí tí òfin ní ká darapọ̀ mọ́ káàánú bomi ọgbọ́n mu káàánú pín nínú ìrírí yín káàánú sì lọ́wọ́ nínú ìdàgbàsókè ilẹ̀ Oòduà so Oòduà gbé wa o. àwíṣe àfọgbóhùn ẹ ṣé mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ káàbọ̀ sórí ètò náà ẹ̀yin náà àṣejù tèmi ṣe lọ́jọ́ iwájú torí pé ìtawà ń ṣe ilẹ̀mọ́lá à ń palẹ̀mọ́ fún yín ni ẹ̀yin náà máa palẹ̀mọ́ fún àwọn tó ń bọ̀ lọ́jọ́ iwájú ní ṣàṣìṣe o ẹ jẹ́ kí n tẹ̀síwájú tani mo tún rí nínú agodo mo ní mo rí wípé Kamal aláṣọ ńlá náà ń bẹ ń bí mo dẹ̀ rí pé Ayọ̀dèjì náà ti wà nínú agodo yìí ó yá Kamal ẹ bá mi júwe ara yín lẹ́yìn yẹn Ayọ̀dèjì yóò ju ara rẹ̀. Kamal aláṣọ ńlá next. mo ti rí wọn o. akudede àsìkò yìí o Oòduà gbé wa o. àfọgbóhùn. orúkọ mi ni Kamal aláṣọ ńlá ọmọ bíbí Ọ̀fà ni mí ní Kwara State mo dẹ̀ ń ṣiṣẹ́ ní Holland gẹ́gẹ́ bí ìyá wa ṣe ṣàlàyé pé àwa àmàlà là ń tà àti iyán ọbẹ̀ ẹ̀gúsí ọbẹ̀ ewédú àti gbẹ̀gìrì ìyẹn ló mú mi padà sílùú ìyá mi Ògbómọ̀ṣọ́ ni mọ́mì mi àwọn dẹ̀ ní ibẹ̀ láti kọ́kọ́ ṣe kí àti mú kọ yangan ká tó ṣe kí ni ká tó fàmàlà lè ẹ ṣe gan inú mi dùn lọ́pọ̀lọpọ̀ láti contact mi lórí àwọn that is a program tẹ́ ẹ̀ ṣe yìí pé àgbà kò ní tán nílẹ̀ Yorùbá àṣẹ àwọn that is àwọn irúnmọlẹ̀ wọn ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ àwọn onílẹ̀ wọn ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ níbi tẹ́mi ti wá nílùú bàbá mi àwa ni wọ́n ń pè ní ilẹ̀ làwa ń bọ ilé bàbá mi wọ́n ń pè ní ilé onílẹ̀ làwa ilẹ̀ ní títí wa òní dieties táwa ń bọ láyé ìgbà tó tó di wípé ní
a fi Islam àti Christianity a gbà gẹ́gẹ́ bí ẹ̀sìn àwa ò dẹ̀ kúrò níbẹ̀ nítorí wípé kí ni bó ti jẹ́ wípé ní ilẹ̀ ni àwa ń bọ̀ yẹn ilẹ̀ ò ní a gbọ́dọ̀ dá wọ́n ní wípé ní agbórí ilẹ̀ agbórí ilẹ̀ amú adẹ̀gbórí ilẹ̀ a gbọ́dọ̀ bàjẹ́ ìdí rèé tí àwa fi di ẹni tí ó ń dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ lónìí nítorí ẹ ṣeun ó tó bẹ́ẹ̀ a gbọ́dọ̀ ṣe ẹ ìbàjẹ́ ṣeun ó tó bẹ́ẹ̀ ẹ ṣé gan mo dúpẹ́ ẹ ṣeun. ẹ káàbọ̀ sí orí ètò náà ẹ jẹ́ ń tẹ̀síwájú tó Ayọ̀dèjì wọ́dà ṣàpèjúwe ara rẹ ọkọ mi. ààrẹ tí Ayọ̀dèjì o alàgbà Kamal aláṣọ ńlá ẹ máa gbáradì nítorí pé ètò yìí lákọ̀ọ́kọ́ ẹ ní àwọn nǹkan kan mi ò ní tí ìbéèrè báwo ni ẹ̀hún tẹ̀ ń ṣe ní Holland ọ̀nà mẹ́ta ní lákọ̀ọ́kọ́ níjọ́ tí mo pè pàdé Holland tí mo gbàlejò gbogbo àwọn Holland mi rí yín mo send ìwé sí yín mi ò rí ń jọ ẹ mo fẹ́ explanation why you were not there ní ẹ̀kọ́ ń bí tí bá gbọ̀ pẹ́. ẹ dákun ẹ dáríjì mi ẹ dáríjì mi gbogbo lé. tòlótòló ẹgbẹ̀rún máa gba tòlótòló ẹgbẹ̀rún. ẹ dáríjì mi gbogbo lé ẹ dáríjì mi ẹ dáríjì mi wọ́n ní pé ọmọ kì í mẹ́kọ̀ọ́ jẹ kó mọ̀ra lọ́wọ́ àmọ́ tó bá ti di wípé ní a bá ti bá àgbà pàdé bàbá tẹ̀lé bá àgbà rìn di dandan ká ṣe kí ká tẹríba ẹ dákun ẹ dáríjì mi wọ́n ní òkè yín ni òjé ká ọ̀hún kì í ṣòwò tá a pa nílé àná àmọ́ níwájú yín ìyá mi ẹ̀yin náà mọ̀ bọ́rọ̀ Nàìjíríà wá ṣe rí bàbá ní mítì pẹ̀lú ẹlòmíín wọ́n á ní pé 10 o'clock ẹ dúró ó máa di 3 o'clock gan tẹ́ tó fojú rẹ̀ ní tẹ́ fẹ́ rí ìgbà tẹ́ bá máa sọ pé ẹ máa sọ̀rọ̀ gan ibi tó ń pa yín gan tó ẹ̀ tí rí kankan jẹ látàárọ̀ kò ní jẹ́ kẹ́ ẹ rọ̀rọ̀ ọ̀nà sọmọ́ so wọ́n ti dọ̀rọ̀ that is why àbí nígbà tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ tẹ́ ti múra wá tẹ́ ti jẹun tí kò yín ti le àmọ́ nígbà tẹ́ dúró dẹni tẹ́ fẹ́ bá sọ̀rọ̀ títí tó lọ sí nǹkan bíi 6 hours tí òde gbogbo okun ti fẹ́lẹ̀ lẹ́bàá ní tó what I come to say gan ẹ kàn ra fẹnu sọ ni kò bá ní múlẹ̀ ó wà nínú àwọn strategies àwọn èèyàn máa ń lò as a strategist also wọ́n á make sure wípé ní wọ́n ti kọ́kọ́ fi time wọ́n ti fi dáṣẹ́ bá gbogbo nǹkan tí wọ́n fẹ́ sọ jẹ́ and by the time you are trying to pick things around you don't come together anymore ẹ dákun ẹ foríjì mi ó yẹ kí n wà lórí program yẹn for that time because ẹ really fún mi ní honour to be there and I was working towards it but bí ó ṣe jẹ́ nìyẹn ẹ dákun ẹ má bínú sí mi gbogbo lé. mo yọ̀ǹda ó dáa ẹ jẹ́ kí n tẹ̀síwájú Ayọ̀dèjì ó yá ṣàlàyé ara ẹ fún bí ìṣẹ́jú méjì kan ráńpẹ́ kó kí gbogbo àwọn olùgbọ́ mi àwọn tó wà nù agodo yìí ká lè tẹ̀síwájú. ṣé Ayọ̀dèjì wà ń bẹ tó ló dàbí pé mo rí ẹ lẹ́ẹ̀kan. tó bá lo earpiece àbí headphone ó máa ń affect gbígbọ́ ọ̀rọ̀ lórí program Zoom. ó yá kí Ayọ̀dèjì ṣó yá láti kí ara lé. ó ti yá mà yes ma èmi ni Ayọ̀dèjì Philip láti mo jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ Ògbómojúgun níbi tí a ti ń jọ kàtán ká tó mú kọyangan lé mo jẹ́ alukoro fún ẹgbẹ́ ọ̀dọ́ tó jẹ́ Reform Youth Movement of Nigeria mo jẹ́ àgbẹ̀ alukoro. ẹgbẹ́ yìí fẹ́ fáǹfààní fẹ́ fún mi.
ẹ dákun ẹnìkan lo Technospark fóònù tí ò sórúkọ ń bẹ ó yẹ kí wọ ẹ dákun. tó mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò tèmi o èmi Erelú Túnwàṣẹ Erelú Àjíún ọlọ́jà àwọn ẹyẹ bẹ́ẹ̀ ni inú mi dùn láti rí wípé arákùnrin wa tí wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ní àárín àwọn aláwọ̀ funfun inú mi dùn láti gbà wọ́n lálejò torí pé Olódùmarè ṣe ìran Ọ̀fẹ́ Oòduà ní ẹni tó máa ń dára èmi gan ti dára ajídára ni mí láàrin àwọn èèbó àríkọ́ṣe làwa kan tí ìwọ bá ní ìwọ ń ta oúnjẹ tẹ́lòmíì bá dé tó lóun fẹ́ máa tarú oúnjẹ tó ń ta àríkọ́ṣe nìyẹn nkí tó bá ti ń ṣe táwọn kan bá ṣerú ẹ̀ lẹ́yìn tiẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ìwọ mọ̀ ṣe ni ẹni tó ń jẹ́ Fátímọ̀ tí ó bá ṣe wípé Fátímọ̀ yìí orúkọ tí tó yẹ ẹni tó ń jẹ ni ẹlòmíì ò ní fẹ́ jẹ́ Fátímọ̀ mọ́ tó ẹ jẹ́ ká tẹ̀síwájú tó alàgbà aláṣọ ńlá ẹ̀yin ni ẹ ṣe ẹ dákun mo fẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ ẹ júwe ibi tẹ́ ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí fún wa ìlú ibo lẹ wà báyìí torí ìdí tí mo fi bẹ̀rẹ̀ ni wípé ẹ dúró kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ ṣàlàyé fún mi pé ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ dẹ̀ rí àwọn nǹkan kan tó wáyé tí ẹ fẹ́ ṣe lálàyé so ẹ kí gbogbo ilé kẹ́ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Studio, can you mute everybody please? Mo kí gbogbo ilé o lẹ́ẹ̀kan sí i. Alákọ̀ọ́kọ́ ni wípé inú mi dùn lọ́pọ̀lọpọ̀ wípé mo lè bá yín sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí nítorí pé kí ni àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó yẹ ká lè ṣe ní àlàyé fúnra wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ibi tí mò ń gbé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ló ń gbé bẹ́ẹ̀. Mo mọ̀ pé mi ò tí ì ṣàlàyé fún yín wípé a ní Union of Yorùbá a dẹ̀ tún ní International Yorùbá Group èyí tá à ń pè ní ẹyẹ. International Yorùbá Group yẹ ó ní ẹgbẹ́ ọmọ Yorùbá in Europe la fi ń pè ní ẹyẹ AYE. Mo jẹ́ representative ti Holland láàrin wọn mo dẹ̀ tún jẹ́ secretary fún Yorùbá Union ní Holland gangan. Ọmọ ẹgbẹ́ Yorùbá bíi 6 ló wà ní Holland àṣẹ o tí àjọjọ́ máa ń ṣe kíni àjọjọ́ máa ń jókòó láti jíròrò nípa ọ̀rọ̀ Yorùbá àti nípa bí àwa náà ṣe kíni bá ṣe máa ṣe ìrànlọ́wọ́ fúnra wa lájọ́ mọ̀ Yorùbá náà ní Holland. Àmọ́ láàrin wa àwọn ọ̀rọ̀ kan máa ń wáyé tí a ò mọ̀ bí a ti lè ṣe kíni bá ti lè ṣàlàyé fúnra wa òun náà ní irú àwọn ọ̀rọ̀ pé Yorùbá nation àti gbàgbà àti gbàwo pé àwọn kan ti wọlé Yorùbá wọ́n dẹ̀ ti ń pa Yorùbá wọ́n ti ní camp sílẹ̀ Yorùbá wọ́n ti ń ṣe training wọ́n fẹ́ pa wá àwọn wọ́n fẹ́ kó wa lẹ́rù lọ kán lé wa kúrò lórílẹ̀‐èdè bàbá wa kán gbalẹ̀ wa kán ṣe bá kán ṣàrò. Àwọn ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó ń bani nínú jẹ́ gidigidi nítorí wípé kí ni Yorùbá sọ wípé ilé làbọ̀ sinmi oko kò sí bá ṣe lè lọ tó south west east and north bá ṣe lè travel wide tó gbogbo ẹni tí Ọlọ́run bá ti ṣòro ìlú tó bá ń gbé tó bá jáde lọ kó di dandan kó padà wá ní wá sí ni. Ilé tá a máa wá padà sí ilẹ̀ ń dẹ́rù bà wá yìí ilé tá a máa padà sí olè ń fẹ́ ẹ̀rù bà wá yìí tí ẹ fẹ́ ká máa yàgbẹ́ sára ìpínlẹ̀ àwọn kan wà nítorí pé wọ́n jẹ́ Haúsá Fúlàní ká máa bẹ̀rù pé wọ́n ń bọ̀. Àmọ́ nínú àwọn ọ̀rọ̀ tẹ́mi bá àwọn èèyàn sọ níbi tí mo ti wá ní Holland èmi sọ wípé ní intimidation kò kí ń ṣe key fún àwọn èèyàn láti ní success. Àwọn èèyàn tó bá fẹ́ intimidate wa nítorí wípé kí ni
wọ́n bá find that the only way for them to politically move up or to acquire what they think as wealth, mo rò wípé ní nǹkan burúkú ni, nítorí pé kí ni àwọn ènìyàn tó yẹ kí wọ́n wá sílé láti wá ran ẹbí lọ́wọ́ kan rárá lọ́wọ́ jẹ́ káwọn wọ̀nyí ó lè wá. Àwọn takú síbẹ̀ yẹn ni pé àwọn ò ní lọ síbi tí Fúlàní bá ti ń pààyàn. Àwọn X-Men ń pààyàn nílẹ̀ Yorùbá, wọ́n ti wọlé, wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n ṣe training nílẹ̀ Yorùbá. A tún gbọ́ wípé ni wọ́n ní àwọn ISIS ti wọlé sílẹ̀ Yorùbá, wọ́n ṣe training nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ try gbogbo bí wọ́n ṣe lè ṣe kí ni tó ṣe lè convince àwọn èèyàn láti believe story yẹn. Wọ́n ṣe é láti jẹ́ káwọn èèyàn believe ẹ̀. But meanwhile, I try láti ṣe gbogbo ìwádìí láti find out wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. There was a time tí mo bẹ̀rẹ̀ sí máa ní argument lórí social media pẹ̀lú ẹnìkan wípé okay, ẹ ń sọ fún wa in this our technology world right now bí tá a wà ní pẹ̀lú level of technology tá a ní. Ẹ fẹ́ fi hàn wá wípé àwọn èèyàn operate nínú Nàìjíríà dẹ̀ fún wa ní view of it at all. And yẹn lọ copy one very that is old coverage kan ó send ẹ̀ sí mi láti jẹ́ kí n believe pé ní àwọn ISIS ni wọ́n move lọ sílẹ̀ Yorùbá. Ṣé àwájọ́ ọmọ kékeré nílẹ̀ Yorùbá ni? Bí Ọlọ́run ṣe dá Nàìjíríà, Ọlọ́run tún dá wa, ó dá wa pẹ̀lú ẹwà, ó tún dá ilẹ̀ wa pẹ̀lú ẹwà. A mọ̀ tí èèyàn bá fi ilẹ̀ Yorùbá hàn nínú tẹlifíṣàn, a mọ̀ pé ilẹ̀ Yorùbá rèé. Tí èèyàn bá fi ilẹ̀ Haúsá hàn, a mọ̀ pé ilẹ̀ Haúsá rèé. Tí èèyàn bá dẹ̀ fi ilẹ̀ Ìgbò hàn, a máa mọ̀ pé ilẹ̀ Ìgbò nítorí pé kí ni Ọlọ́run fi gbogbo olúkálukú ó dá wa pẹ̀lú àwọn different of that is báwo ni màá ṣe ṣàlàyé ẹ̀ ó dá wa individually. Ilẹ̀ wa dẹ̀ tún yàtọ̀ síra wọn. Wọ́n dẹ̀ fi hàn wá wípé àwọn náà múùvì, wọ́n tó kóra gan, wọ́n tó mú that is another footage wá láti America tí general kan sọ fún wa wípé Nàìjíríà o àti ISIS ti wọlé o and so and so forth. Bọ́dí kan tí mo kàn fẹ́ reverse tí mo fẹ́ káwọn people yẹn ó lẹ́yìn ni wípé tí ISIS bá wà ní Nàìjíríà ó ti di international terrorism that is law tó dẹ̀ jẹ́ pé ní America ní right láti put even army foot army wọ́n ní right láti put foot army on the ground because those are what international terrorists. But báwo ló ṣe fà á tá a fẹ́ bẹ̀rẹ̀ sí máa dẹ́rùbà àwọn èèyàn wa? Àwa wà ní Nàìjíríà lèmi wà báyìí o. Mo dẹ̀ travel látìgbà tí mo ti dé Nàìjíríà ṣe over a month. Mo travel on our highway. I went to the local area. Èmi gangan tún ní farm. Lórí farm mi gẹ́gẹ́ bí àwa sọ last time yẹn, àwa ní Kwara State. Àwa ń bá Fúlàní ṣe. Ní problem pẹ̀lú Fúlàní. Fúlàní ò dẹ̀ yìnbọn mọ́ wa. Èmi ò mọ̀ tẹ́nibọ̀dì bá wá tó ń gbọ́ ní ìsúnjẹmọ Kwara tó bá jẹ́ wípé ní Fúlàní yìnbọn mọ́ wọn àbí Fúlàní fàdá pa wọn, wọ́n lè jáde wá kán wá sọ wípé ní Fúlàní ṣe báyìí. Àwa bá Fúlàní gbé. Àwa ò ní problem pẹ̀lú Fúlàní at all. Tá bá go back to history, how did Fúlàní come about? Just gẹ́gẹ́ bí ìyáwá yìí sọ̀rọ̀ wípé ní Fúlàní àjọjọ ní kíni, àjọjọ ní àbáṣe pẹ̀lú Ọ̀yọ́ kingdom. Bẹ́ẹ̀ ni àjọjọ ní àbáṣe pẹ̀lú Ọ̀yọ́ kingdom. Àdẹ̀jára wa níyàn, ẹ tó bá fẹ́ gbẹ̀sìn Islam kó gbẹ̀sìn Islam, ẹ tó bá fẹ́ gba Christianity kó gba Christianity, ẹ tó bá fẹ́ dúró lórí ẹ̀sìn bàbá wa kó dúró lórí ẹ̀sìn bàbá wa ká máa bá lọ. Àmọ́ tó bá ti wá di ọ̀rọ̀ politics, tó bá ti di ọ̀rọ̀ wípé wọ́n fà wá sẹ́yìn, sí nínú bímọ ibi tó yẹ ká wà rèé, a máa wá gbogbo ọ̀nà láti dára wa padà síbi tá a wà àbí ibi tá a rò wípé ó yẹ ká wà. Then a bẹ̀rẹ̀ sí máa dẹ́rù ba àwọn èèyàn tó jẹ́ ọmọ Nàìjíríà gidi, ọmọ Yorùbá, ọmọ Odùduwà tí wọ́n jáde lọ à ń dà wọ́n lórí rú. Kò sí anybody tó máa gbọ́ wípé ní Fúlàní fẹ́ gba ìlú òun tí ò ní já. Kò dẹ̀ sí anybody tó máa gbọ́ wípé ní Fúlàní fẹ́ gba ilẹ̀ bàbá òun tí ò ní banújẹ́. Àmọ́ bí èèyàn bá fẹ́ sọ fún wa pé nǹkan ń ṣẹlẹ̀, ẹ jẹ́ kó fún wa ní concrete evidence. Evidence yóò ní the manipulation. Evidence yóò ní gbogbo àwọn evidence tó ti kó wá tó fi hàn wá. Àwọn tó ń wọnú ìgbẹ́ lọ tán láwọn lọ lé Fúlàní. Ìgbà tẹ́ wọnú ìgbẹ́ lọ tẹ́ lọ lé Fúlàní, fún wa ní fútéèjì Fúlàní tẹ́ ń lé àtàwọn iye Fúlàní tẹ́ rí. Àwọn tá a kàn rí ni àwọn tó dúró tán láwọn ti jà, àwọn ti lé Fúlàní lọ. Ní ìgbà tí Nàìjíríà invite Chad Republic láti support àwọn láti lé Boko Haram kúrò níbi tí wọ́n wà. A rí gbogbo fútéèjì yẹn, a rí president wọn tó gbébọn dání tó ń yìnbọn sí wọn tó ń yìnbọn sí padà. A rí gbogbo ẹ̀, kò kí ń ṣe pé wọ́n ń ṣeré, wọn ò fi ṣeré rárá. Wọ́n show wa ní àwọn footage a lè fúnlẹ̀, ó tún wà lórí YouTube ní ìsìn tẹ́ bá fẹ́ rí. Ẹ padà sórí ẹ̀. Bọ̀ àwọn tó láwọn ń lé Fúlàní káàkiri, àárí Fúlàní tó ń lé káàkiri, àárí ẹ̀sìmà tó ń lé káàkiri, àáráwọn ọ̀bọ tó gbà lọ́wọ́ wọn tó lè claim fún wa wípé ní àwọn ọ̀bọ tá a gbà lọ́wọ́ wọn rèé, iye ohun méjì tá a pa rèé, èyí tá a dè mọ́lẹ̀ rèé tá a mú. But mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé congratulations to them. Nǹkan tí wọ́n show yẹ ó take a lot of impact láàrin àwọn ọmọ Yorùbá tọ́jú ọmọ Odùduwà.
àwọn tẹ́rù ń bà báyìí tán láwọn ò ní wá sí Nàìjíríà mọ́ wà o àwọn tí wọ́n ti ń sunkún pé wọ́n fẹ́ dalẹ̀ àwọn wọn wà o àwọn tí wọn ò dẹ̀ rí nǹkan kan tí wọ́n kàn continue láti máa manipulate láti máa ṣe kíni láti máa wà that is skeptical lórí nǹkan tí wọn ò ní prove fún àwọn náà ti wà o so there is a success on what they do kò kí n ṣe pé bóyá kò sí success at all but kí ni nǹkan tí wọ́n aim at right now we have seen the political that is structure ti Southwest ní we have a political structure and that is the political structure they are trying to bring down a dẹ̀ ti ṣe ojú kan náà ló padà sí wọ́n ní bàbá ju ọ̀bẹ sókè nígbàgbà wọ́n ní ibi pẹlẹbẹ náà ló fi ń balẹ̀ a ti ṣera wa abẹ́ẹ̀gbọ́ nílẹ̀ Yorùbá a ti búra wa abú ọba abú joyè abẹ́ẹ̀gbọ́ àríbi tí a máa fi àwọn nọ́ọ̀tì sí o àríbi tá a máa fi wọ́n sí o bàbá wa ní pé ká jà àbí ká tiẹ̀ mọ́ jà níjà gẹ́gẹ́ bá ṣe sọ wípé ká kúrò nílẹ̀ Nàìjíríà ká dá dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ẹ jẹ́ ká wo Yorùbá máa sọ̀rọ̀ kan wọ́n nílé làwò ká tó sọmọ lórúkọ ṣáwọn tó máa lídìí wa náà rèé àwọn tó ti ń bára wọn jà yìí àwọn tó máa jẹ́ aṣojú wa náà rèé àwọn tó máa kó wa jọ àwọn náà rèé o àwọn ni wọn ò ní ohun kan láti gbà láti mọ̀ nítorí pé Yorùbá ń sọ wípé ìdáṣẹ bó báwọn náà sọ̀rọ̀ yẹn wọ́n ní ìdálù ní ìṣèlú àbí bóyá bẹ́ẹ̀ bá gbọ́ mi dáadáa tó bá lè correct mi òun ni wípé there is a way Nigeria is going bóyá bá like ẹ̀ or like ẹ̀ Nigeria máa wà báyẹn for some time Nigeria ti wá kúrò níbi tá a ti ń yìnbọn mọ́ra wa gbàjọba Nigeria ti di ibi tá a ti ń lo ọpọlọ láti fi gba ìjọba bá a bá wá kó ọpọlọ lẹ Yorùbá jọ wípé ọmọ Yorùbá ọmọ Oòduà lóòótọ́ a gbọ́n a sì nínú àmọ́ bá a ṣe fi ọgbọ́n àti ìmọ̀ tá a kọ́ tá a fi gbàjọba láì yìnbọn kankan sẹ́nì kankan bó bá dé tó jẹ́ wípé ní àwọn tó lóhùn lókè tó wọ́n lọ sókè gidigan náà ní àwọn fẹ́ gba Odùduwà Republic ló wu àwọn ẹ jẹ́ kó ṣàlàyé reason tó fẹ́ gba Odùduwà Republic nígbà tí n bá báyàn jẹun fógún ọdún tí mo báyàn ṣe fógún ọdún tó bá wá dìgbà tó bá wá fẹ́ kàn mí láti dé mi ládé tí mo ní ìgbà yẹn ni mo fẹ́ jáde mi ìbẹ́ nìyẹn ṣe mọ́ já béèrè lọ́wọ́ ara wa ẹ̀rí wípé ní wọ́n nílé làwò ká tó sọmọ lórúkọ báyìí ẹ já béèrè lọ́wọ́ ara wa tí ò bá kí ń ṣe pé ní àwa là ń ṣera wa nígbà tí àsìkò tó tí wọ́n pè wá wọ́n náà ti lùlù ọdún mẹ́jọ ti fẹ́ pé o wọ́n lẹ́yìn tẹ́ ẹ̀ wá ń bá wa lùlù ọ̀hún ẹ̀yin náà ẹ̀ bọ́ síwájú kẹ́ ẹ wá jó nígbà tó wá di táìmù táwa ó jó ìgbà yẹn làwa Yorùbá wá rántí olè ìgbà yẹn la mọ ẹni tí ò dá láàrin wa ìgbà yẹn la mọ orú orin tá a kọ tábìyẹ kí ni tá a fi fara wa lulẹ̀ a ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná bàbá wa lówó lọ́wọ́ àmọ̀ jẹ́ kó jẹ pírẹ́sídẹ́ǹtì àmọ̀ jẹ́ kó di pírẹ́sídẹ́ǹtì àbẹ́ẹ̀mọ̀ gbogbo bá a ṣe ṣètò gbogbo orin tá a kọ àtìlù tá a lù nítorí pé kí ni àwọn tó wà lókè ẹnu wọn ò dùn mọ́ra wọn tó ọbẹ̀ tí wọ́n ń ṣe wọ́n pín kò tó wọn àwa làá wà forí rọ àwa ọmọ Nàìjíríà àwa ọmọ Oòduà àwa làá forí rọ nítorí pé tó bá ti ń kọrin wọn àwa là ń bá wọn lùlù sí tó fi ń dùn àwa tó jẹ́ wípé àforílẹ̀-èdè wálẹ̀ nítorí kí nǹkan lè dára fi lọ sílùú ọba ká lọ wá báwa náà ó ṣe dèèyàn bá ṣe dẹni tó lè jẹ tó lè mu àmọ́ àfi ibi àti wá sílẹ̀ wípé bóyá olófà táwa fi ń ṣe iṣẹ́ táwa ń ṣe lára wa ń táwa àtàmọ̀là ẹjọ́ ẹ bá mi sọ gbogbo àwọn èèyàn tó bá ń bọ̀ pé àmọ̀là gbẹ̀gìrì wà yẹ kí n ṣe nǹkan tó fi wá sílẹ̀ láti ṣe àmọ́ ṣe rí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa nílẹ̀ Yorùbá tá a fẹ́ ara kọ́ àwọn kan lọ́jọ́ kìíní àná wọn láwọn fẹ́ gba ìlú tiwọn àwọn fẹ́ ṣe gbá àwọn fẹ́ ṣàwò tẹ́ ẹ bá jókòó nípa investigation àwa ṣe wọ́n ti bẹ̀rẹ̀ sí máa bára wọn ṣe nǹkan kan náà àwọn group tí wọ́n dìde yìí wọ́n bẹ̀rẹ̀ lọ́dọ̀ darapọ̀ mọ́ IPOB ẹ bá rántí ẹ jẹ́ ká padà sínú history àwọn ìran yìí láti tíra láti bá ṣe lọ́jọ́ kìíní àná òru ọ̀gànjọ́ ni wọ́n dà wá tí wọ́n padà sí north àbáwọn ti gbàgbé ni ṣé wọ́n ti gbàgbé nítorí pé Nàìjíríà ní ká má ṣe history mọ́ wọ́n yọ history kò nínú education wa wọ́n yọ kò nínú syllabus wa tá à ń ṣe ní school but nínú history àwọn làwa ò bá ṣe àwọn la sọ pé ní káwò ká bá ṣe òru ọ̀gànjọ́ ni wọ́n dà wá tí wọ́n padà sí north
nọ́ọ̀tì yẹn làwa wá ń bá ṣe é sìn tán wá ní nọ́ọ̀tì ò dáa ká má ba nọ́ọ̀tì ṣe mọ́ ká padà wá sọ́dọ̀ àwọn káyọjọ dàpọ̀ káyọjọ káwọn gba Biafra káwa gba Oòduà nítorí kíni ṣé Tinubu bá ń bí ọ inú yẹ kó máa bí èmi náà ni tí táwọn bá ń ta ọ́ kára máa tèmi náà ni. alàgbà ẹ dákun ẹ ṣeun ibi tí ẹ bá mi ro ẹ̀fọ́ yẹn dé ẹ jẹ́ kí n gbé báyìí tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ èmi Erelú Àjíún Erelú tú àṣẹ ti ilẹ̀ Rẹ́mọ ní pàtàkì òde Rẹ́mọ ni o ẹ jẹ́ ká gbé báyìí wọ́n ní kí ni à ń gbé tá à ń gbìn wọ́n fọ ọ̀rọ̀ Yorùbá yìí náà ni bó ṣe máa tùbà bó ṣe máa túṣẹ tá a máa rójú tá a máa ráyè tá a máa jẹun tá a máa sùn kàkà tá a máa yé sáré kúrò lórí ilẹ̀-èdè bàbá wa tá a máa yé sáré jù lọ sókè òkun àwa Yorùbá là máa ń túlẹ̀ jù o àwa Yorùbá là ń túlẹ̀ jù àwa Yorùbá ṣó ti yé yín arákùnrin wa oníṣòwò ní ìlú Holland tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Kwara inú mi dùn gan ní nítorí pé ọmọ ọlọ́fà mọ́jọ mo ń bọ̀ jàre bó o tiẹ̀ tún wá bá mi sọ yẹn màá tún gba màálù ṣó ti yẹ torí pé ó dàbí ẹ pé ọmọ ti dàpọ̀ mọ́ wọn ní màá sì báyìí tó ẹni jẹ́rìí ẹjẹ́ ń tẹ̀síwájú jàre ẹjẹ́ ń tẹ̀síwájú jàre n tó ṣẹlẹ̀ ni wípé tí n bá ti ń fà wọ́n ní Kwara pé ẹ máa bọ̀ èmi yìí Àjíún Olódùmarè ṣe mo ṣe kábíyèsí o mo kí àrólé Oòduà bàbá wa Ọjájá èkejì tí ilẹ̀ Ifẹ̀ tó gbà mí lálejò oṣù méje ni ẹ ṣeun mo wá lórí ọ̀fẹ́ náà mo dé Kwara gbogbo àwọn ọba ibẹ̀ báyìí tó jọba Yorùbá mo lọ bá wọn sọ̀rọ̀ mo wá rí wípé nǹkan náà kì í sí ẹsẹ̀ rago bẹ́ẹ̀ náà tún gbà mí lálejò nílùú Sàwọ́ gbogbo àwọn ọlọ́ṣà bẹ́ẹ̀ àṣẹ wọn jọgọdé ṣe rí ká máa àwa ò sínú àwọn tó kọ́kọ́ máa lọ ka newspaper tó pọ̀ jù náà ọ̀rọ̀ Yorùbá nìyẹn wá jókòó lórí social media wọ́n máa jùwé síbí jùwé sọ̀hún èmi àti ìjọra o torí pé nígbà tí mo wà ní Ifẹ̀ yẹn Olódùmarè wá fún mi lórí ọ̀fẹ́ mo wá bẹ̀rẹ̀ láti ìgbèríko ìpẹ́tùmọ̀dù mo lọ káàkiri nínú gbọ́ngbọ̀ngàn kankan ìgbà wọ kódà kábíyèsí o kódà mo Olódùmarè tún jẹ́ kí kábíyèsí ní gbọ̀ngàn ó sì ṣe pé olóòṣà lèmi àwọn ọmọ Jésù gan ni ṣùgbọ́n wọ́n rí mi wọ́n gbàlejò olóòṣà mo tún lọ mo lọ ká gbogbo bẹyẹ títí kọjá gbogbo igbó Ìkirè nǹkan báńkọ nǹkan ṣẹlẹ̀ mo máa bá wọn tó ń pè Fúlàní ń bẹ o àmọ́ kan ó tiẹ̀ bímọ láìpẹ́ yìí Abíọ́dún lórúkọ rẹ̀ ń jẹ́ ńgbà tí èmi náà rí mo rò pé Fúlàní mo ní wá Bíọ́dún bí morúkọ ẹ̀ ń gbà yẹn mo ní arákùnrin ṣé Fúlàní ní Fúlàní bí ìgbà tí ò gbọ́ ó ní ìyá òun Ọlọ́run ń ṣe Fúlàní ó ní Yorùbá lòun ní ṣùgbọ́n Fúlàní lòun ó tún lọ mú bàbá rẹ̀ wá kí mo ló ti wá rí àwọn màálùú yìí ló bá bẹ̀rẹ̀ sí ṣàlàyé àwọn tó láwọn màálùú ó sì máa ń fìwé ránṣẹ́ sí mi dè ní bá ti tọ́jọ́ méjì yá àwọn òun ògbúrò mi ó yà mí lẹ́nu ní pé ọmọ tó ń wò bíi Fúlàní àṣé kìí ṣe Fúlàní ló bá sọ̀tàn rẹ̀ fún mi ó sọ̀tàn rẹ̀ bàbá ẹ̀ wá yọjú sí mi àwọn aráalé wọn àkódà ó lágbára nígbà tí mo wá káàkiri bẹ́ẹ̀ yín náà ṣe káàkiri mo wá bọ́ sórí social media mo béèrè pé tábàárẹ̀ ni tí Fúlàní tí terrorist bá ti mú tán pa tán kidnap kan jọ o àpèpàdé ìgbà ìwáṣẹ̀ sí ààfin
Ọọ̀ni ìrìṣà ọ̀jọ́jà òkèjì oníyọjọba ìbáyìí o gbogbo àwọn ìṣòro gbogbo àwọn tó jẹ́ pé àwọn ní ìjọba kò fẹ́ wọ́n máa wá bẹ̀ o ẹ̀yin náà gbìyànjú o arákùnrin kan ṣoṣo lárákùnrin náà ó nìkan ló jáde o tó dẹ̀ mú ẹ̀rí jáde wípé nítòótọ́ Fúlàní ni kódà àwọn tó lọ sanwó ẹ̀ mo pàdé wọn kódà tẹ́pù míì tẹ́nìkan mọ̀ definitely àwọn Fúlàní ni àsìkò tí kíní ìwà ṣẹlẹ̀ àsìkò tó fẹ́ ṣe àyájọ́ ìgbà tọ́lọ́run túlẹ̀ ni mo dẹ̀ tó dorí kọ̀bàdàn níbi mo lọ ṣaṣojú Ọọ̀ni mo lọ síbẹ̀ láti lọ wo àwọn tó péjọ lórí ọ̀rọ̀ yìí pé kí wọ́n ṣe máa ṣe ẹnìkan yẹn ṣoṣo lèmi rí tó jáde tó yẹ pé nítòótọ́ àti lódodo Fúlàní ni wọ́n ṣe iṣẹ́ tí wọ́n ṣe yìí ṣẹ́rí tí mo wá rí kọ́ ni pé n tó ń jẹ́ Bororo àti Fúlàní aláti yanjú wọn kí ló ń jẹ́ Fúlàní kí ló ń jẹ́ Bororo torí gbogbo àwọn tí mo pàdé wọ́n láwọn kọ́ ọ màmá wọ́n láwọn Bororo ni báwọn pàápàá kì í bá Bororo ṣe ṣe rí ọmọ ti dàpọ̀ mọ́ra wọn ní Màsí lákọ̀ọ́kọ́ a ti rí ẹ̀rí dájú pé àwọn Yorùbá mi nǹkan wọ́n kidnap èèyàn minister for health kan tó kidnap professor kan tó kidnap ní Kire ramsi yẹyin ẹ̀rí pé mi ò fẹ́ bó púpọ̀ lẹ́ni torí pé òkú òrù lélẹ̀ ṣe rí wọ́n ní ká pẹnu pọ̀ ká bá o lè wí wọ́n fọ ibi tó gbé sí kò dáa jẹ́rí jíjẹ mímu Ọlọ́run má jẹ́ kó jẹ́ ṣòro fún wa gẹ́gẹ́ gbogbo àwọn tó ń gbọ́ mi lónìí mo kí alàgbà wa tó jẹ́ ẹni tí Olódùmarè lò láti dá ẹgbẹ́ tó ń pè ní Yorùbá Kọ̀yà sílẹ̀ ó ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà tí wọ́n pe ìpàdé yìí sí ìlú Ìbàdàn ní rédíò station wọn láti ṣe tán dẹ̀ mú ẹni tí mo sọ pé Fúlàní àwọn tó gbogbo àwọn tó wà involve pátá náà mú jáde mo dúpẹ́ pé ó ṣojú mi ẹnìkan yẹn ṣoṣo ni mo kí alàgbà wa nìbàdàn náà comrade Victor Taiwo tó jẹ́ pé ajìjàǹgbáradì ní fún àìmọye ọdún kódà ẹgbẹ́ tí wọ́n kọ́kọ́ gbé jáde ní orílẹ̀-èdè wa yìí tó lè jẹ́ àwọn ajìjàǹgbáradì òun ni ẹ̀mí tó ń bẹnu ẹ̀bí ńlá ni àwọn náà wà ń jókòó ńjọ́ náà mo rí àpẹẹrẹ pé bẹ́ẹ̀ ni Fúlàní ń ṣeun tí à ń wí ṣùgbọ́n ǹjẹ́ Fúlàní ni gbogbo àwọn tó ń pa wọ́n yẹn ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Fúlàní wọ́n ti ń gé èèyàn lórí torí mò ń bè lójoojúmọ́ gbogbo àwọn tó máa ń gé lórí tó máa gé kòkó ẹ̀yìn tó wà ní ṣòkòtò wọn tó máa gé wọn lọ́yàn tó máa ṣe tó náà lọ́n fi wọ́n ṣe ritual ṣáwọn Fúlàní ló ń ṣe wọ́n á bẹ́ lòmí nínú búùtù ká wọ́n á bẹ́ lòmí yóò gbé ọmọ ọlọ́mọ sínú kíní wọn para wọn wọ́n ṣe rí a lè rojọ́ yẹn látàárọ̀ dọ́là wọ́n ní àwa Yorùbá ó máa ń yá wa láti wo gbogbo ìṣòro ṣe rí kókó ń tẹ̀ ń sọ ni wípé Ifá kan ló kó gbogbo ẹ̀ papọ̀ ó ní ṣòtítọ́ ṣòdodo ó ní ṣòtítọ́ ṣòdodo ó ní ẹni ṣòtítọ́ ni ìmọ̀lẹ̀ ń gbé tán bá ní ìmọ̀lẹ̀ yẹn àwọn yẹn máa ń rò pé bóyá àwọn àjọ̀nú kan ní ìmọ̀ tó jinlẹ̀. If you face the truth, you will demonstrate basic common sense. You will. Ẹni tí ò bá mú òótọ́ gbogbo ọ̀rọ̀ Yorùbá wọn nírú ẹ̀fọ́ yẹn dé sálẹ̀ àìdá kó ti jóná síbẹ̀ ṣó ti yẹ nítorí Yorùbá kò lákìkanjú kó wà dín nǹkan ẹ má bínú sí mi o ń tẹ kọ́kọ́ máa gbọ́ tó wà lórí wọn bọ́n ṣe jẹ́ professor tán gba degree A degree B degree 10 degree 4 degree gẹ́gẹ́ wọ́n máa ṣe bí ìgbà tí orí wọn ti dàrú àìmọye ìgbà ni mo máa sọ fún yàn please no matter what qualification you got please just throw it in the bin be yourself tó o bá ní degree ńkọ́ tó o bá ní PhD ńkọ́ tó o bá ní masters ńkọ́ tó o bá jẹ́ engineer ńkọ́ and so what. This is why we got problems amongst Yorubas. They are too conscious of this white man's education
They are too conscious of the accreditation. Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti wà ní ipò gidi. Tá bá ní iṣẹ́ rẹ̀ ká gbà wọ́n sí, wọ́n á kó gbogbo PPDDD, wọ́n á kó sórí inú form. Bring them to the interview. Absolutely useless ni wọ́n máa perform. The performance below standard. Kò sẹ́ni tí ò lè gbà nǹkan sórí kó pass exam. Any qualification you've got is based on you demonstrating you can pass exam. That's all. When you pass exam, you are rewarded with a qualification. Kò dẹ̀ sẹ́ni tó jókòó bí irú tèmi náà tí ó kàwé, èmi náà gbìyànjú, ṣùgbọ́n àkíngbèrú káàkiri bẹ́ẹ̀ bá jókòó bí àyàm kìíní kọ́kẹ́ tó wí wọn àti sọ fún yín. Wọn ní pera wọn ní ọlọ́jà ẹyẹ bíi tèmi, ṣó ti yé yín, ìyẹn ti local jù. Wọ́n á máa sọ fún yín ni, wọ́n á máa sọ fún yín ẹ̀ ń gbà tó ń lọ ṣe PhD. Ẹjọ́ nítorí Ọlọ́run, anybody with a doctorate degree, anybody with a professor, please go to university and lecture. That's where you belong. You can't load that over the rest of anybody because we need people with common sense. Let me come back to you, my wonderful Alagba from Ova. Ẹ máa sọ̀tàn fà fún wa láìpẹ́ yìí torí mo máa bí pé dá yín lójú pé Yorùbá lọ́fà ń bọ̀ kó má ṣe pé àwọn málàmù ní ọfà ń bọ̀ ń bẹ̀ yẹn ṣọ́rọ̀ mi ti yé yín ń tẹ̀ ń sọ ni wípé wọ́n lọ ń gbé àwọn fake film wọ́n ń jù síta wọ́n sọ pé àwọn tó ń ṣe wàhálà yìí ni pé àwọn nǹkan tá à ń rí tá bá rí ilẹ̀ orílẹ̀-èdè tó wà níbi tó ń pè ní Nàìjíríà ó yẹ ká mọ̀ nígbà kan tí Bob Geldof years ago tó ń raise owó fún Africa èmi tí mo jókòó yìí mo wà nú àwọn tó bá ní èèyàn ti jìjàǹgbáradì lórí ọ̀rọ̀ àwọn dúdú èmi rè ìtàn táwọn kan ò tiẹ̀ mọ̀ tí wọ́n tiẹ̀ tí délùú bẹ́ẹ̀ ni mo sọ nígbà yẹn bẹ́ẹ̀ náà wá pè wá wọ́n gbé wa lọ sí area kan ní ọ̀nà outside to be precise Red Bridge wọ́n gbé wa lọ náà kó àwọn àkísà yẹn rẹpẹtẹ àwọn àkísà wọn kò rẹpẹtẹ síta ṣọtí yẹ yín wọ́n ṣe tébùlù oúnjẹ jíjẹ mímu wọ́n wá ń sọ fún wa wípé wọ́n fẹ́ ṣe fíìmù bẹ́ẹ̀ náà ti fẹ́ ṣe fíìmù àwọn Áfíríkà tí à ń jẹ fún fundraising èmi àjíún mo gbá wọn lọ́rọ̀ tó jẹ́ pé wọn ní gbàgbé mi láéláé mo ní ẹran tèmi kì í wá àkísà mo sọ fún wọn tó mì wọn kó gba àkísà ẹjọ they did the film I was present so àwa ti pẹ́ǹdì kan máa because they want to help yes kì í ṣe pé wọ́n fẹ́ help Africa gbà yẹn ni wọ́n wá fẹ́ stage manage it's called stage management I was approached alọ́bẹ̀ níbi tó kó wa lọ wọ́n kó gbogbo èkétì àkísà síbẹ̀ wọ́n kó àwọn oríṣiríṣi from Africa káwọ́ṣọ wọ́n wá ń tò wá wọ́n fẹ́ máa ẹ̀mí àjíhùn ọlọ́run ọba ò ní jẹ́ bàbá tèmi àti ìyá tèmi ti wà nílùú Gẹ̀ẹ́sì kíni náà fi kéré sí àwọn Awólọ́wọ̀ wọn rí independence ní Nàìjíríà ẹni tó kàwé gidi ni mo tó dẹ̀ ní ipò ní orílẹ̀-èdè Nàìjíríà so now ẹ jẹ́ ká tẹ̀síwájú 17 years lèmi ti wà nílùú Gẹ̀ẹ́sì rí pé Yorùbá mi tó ń dán mọ́rán now ẹ jẹ́ ká gbé báyìí kódà ẹnu ọ̀nà ni mo wà tí wọ́n ti ju visa fún mi joining parent ni mo bá wọ̀lú joining parent ẹnu ọ̀nà náà ti máa ń lu visa fún wa kì í ṣe ìgbà táwọn onírọ́ ti mú irọ́ náà ti fi dá gbogbo system Gẹ̀ẹ́sì rú ẹnu ọ̀nà náà ti lù nígbà yẹn ẹnu ọ̀nà ni kò sí gbogbo disturbance even to early 70s nígbà tí Ṣàgàrí kúrò in the 80s and so on làwọn onírọ́ dé àwọn onírọ́ wọ́n mú gbogbo system Gẹ̀ẹ́sì wọ́n dàrú pẹ̀lú irọ́ balaro please that is why they have problems in England I will not stop talking about so n tá n sọ lónìí ni pé irọ́ àtòtítọ́ n tẹ́ ń sọ ni pé ká lọ jáwọ́ nù rọ́ tí a bá ra wọn Fúlàní ẹ jọ̀wọ́ tó yẹ ká kéde ká pe àwọn òṣèlú wa ní Àbújá àwọn tó bá wà ní ìcháàjì àwọn
military àbí police tán lọ́nu gbó tán ṣe kìtàkìrà Fúlàní tán bá ti mú kán jẹ́ kárí Fúlàní náà dáadáa kán jẹ́ bèè lọ́wọ́ ẹ̀ pé Fúlàní ni èmi ò ní mi fi gbogbo ọjọ́ gbé orílẹ̀-èdè káàárọ̀-o-jíire so ẹ jẹ́ ká gbé báyìí pé regardless of whatever is happening it is a fact Boko Haram ń jà ní north wọ́n ń jà ń bẹ̀ wọ́n dẹ̀ ń jà nítorí pé in the 90s èmi tí mo jókòó yìí Olódùmarè fi mí ṣe ẹni tó ṣe alága ìpàdé tí wọ́n pe àwọn Haúsá nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sharia kan tiẹ̀ tó kó tó bẹ̀rẹ̀ sí manifest tán ló ti sú àwọn pé àwọn kristẹni tán wá kọ́ ṣọ́ọ̀ṣì síbẹ̀ wọ́n rèpù àwọn ọmọ àwọn wọ́n fọ́ọ̀sì àwọn ọmọ akọ́wá di kristẹni wọn táwọn bá lọ rìpọ́ọ̀tì fọlọ́pàá àwọn làwọn tó máa fọlọ́pàá lówó tí ọlọ́pàá lè fi mú àwọn tó ń hùwà tí ò dá ẹ jẹ́ ká gbé báyìí ìgbà táwọn èèyàn kúrò ní odidi orílẹ̀-èdè east àbí west wọ́n dorí kọlẹ̀ Haúsá wọ́n wà lọ ń convert àwọn ọmọ wọn sí Christianity. Why go and convert those people to Christians? What's wrong with your brains? Gbogbo ìlú wà ẹ lè dé àwọn ìlú kan láyé àwa náà dẹ̀ ti rìn tó bá tó bẹ́ẹ̀ tó convert tó ń tà láti preach your Jesus Christ fún anybody orugi oyin why tó olúkálùkù keep rubbish ẹ síra ẹ tipátipá aṣàṣọmọdé tarí kristẹni lórílẹ̀-èdè wọn fọ́ọ̀sì anybody wá di wọn baptize out of fellow school ẹ ṣáàdúró ń bẹ̀ yẹn ẹnu àgbà ó ti nígbà tí n bá rẹ́dì máa pè yín ń pè yín tí n bá ti rẹ́dì ń pè ọ́ so all the rubbish because the country Nigeria is a secular state they say it is but nobody have regard for each other's tradition ẹ lọ sílẹ̀ Haúsá ẹ mọ̀ pé Muslim ní ẹ máa lọ gbá aago evangelism bẹ́ẹ̀ kí ni tí yín pẹ̀lú bẹ́ẹ̀ kí ló dé ẹni tí Jésù bá fẹ́ pè á bá sọ̀rọ̀ direct let me I have to become more of a good listener to you as well. Thank you for all what you've told me and I want to say this in English. The challenge, I think you seem to be saying the challenge for Yorubas, for goodness sake, no matter whatever is happening to you in Yoruba land, we needed evidence. We can't say we've never had evidence before. We've had Baba Falaye is a good evidence. Baba Olufalaye had this Fulani. They went on his farm. They killed one of his staff, and the man was shouting and crying for years. No Yoruba went to do rally that time. They didn't go and do rally. When the man was suffering, he spoke to Oba, he spoke to this person, he spoke to that person. Nobody went to his aid. Now, because there was evidence that these Fulanis were deliberately going onto his farm, and they were deliberately going to force their cows to go and drink water. That's not it. The same thing. There is allegation that the same Fulani or thereabout, they killed the daughter of Baba Fashionoti, that Yoruba leaders were being targeted. Baba Fashionoti, I think 94 now, they killed his daughter. Nobody went to do rally when they killed his daughter. Nobody went to do no rally when they killed his daughter. Till today, they haven't done no rally. Till today, they haven't found those who killed that man. And there is a need to sort out who killed Baba Fashionoti's daughter. Allegation seems to be that certain people, certain tribes, certain groups were targeting the Yoruba leaders. They first targeted Baba Olufalaye. They gave him such wahala with his farm. With his farm, the man never had peace. Evidence that the Fulanis were the responsible. And Baba Falaye is not an idiot. He's a very knowledgeable man. So we've had evidence, concrete evidence. I can't say how many based on what has been said. So let us leave this Fulani issue. Let us leave this Fulani issue. Because I have also been to Kwara, as I said. I met the Olorishas there.
and I know what they told me about Fulani people. I spoke to people of the street who are Yorubas. In fact, when I went to Loni, I was so surprised to see that there's a wonderful public toilet open to the public, so clean. Never seen that before in my life in that country called Nigeria. So as you enter Ilorin, well taken care of, the room with generator for light, and when you go in, the sleeper flip-flop, as we call it in England, to change the water, everything was working. In fact, I spoke to the person in charge to say, who is the person behind this? So let you and I agree, Alagba Alashonla, there are issues to do with Fulanis. There are issues to do with Bororo. There seems to be, I'm sure we have evidence of instances in Ibadan where whether Fulani or Hausas were raping young girls. I remember being part of a radio program where that was proved. The issue seems to be when perpetrators of crime are caught. I'm afraid bribery and corruption makes life very difficult. So let's just agree that we have evidence to support the challenges surrounding the Fulanis and the Bororos. Let's just also agree that there's a confusion about Yoruba Fulanis and Fulanis. And as you said, there are issues around our relationship. But let's just move away from that. Leave it as perhaps when people put things on social media, a lot of times they send clips. They don't say the date. They don't say where. They'll be calling for help, but we never get the true information. So let's leave it there for now. Let me now come to your business. If I may, let's leave the issue of Fulani, Bororo, all of that. How long have you been in Holland? Why did you go to Holland? Why not do what most people do, which is to find a job and just work for the Dutch? And you decided to go into business. I would also like to know about the challenges you faced setting up the business. I've got in the studio young people I've invited specially to come and hear your experience of being an entrepreneur. Over to you. That's a question, if I may say that. But of course, you should have that's something to say about yourself. Loto, I'm a Nigerian, like I said earlier. I'm of anime. Yami Walati Bumosho. And then I was born in the north, somewhere in Mina. And then later on, our parent mission moved for Asiofa. I was offer for a while, and then again, they try again the north. So I end up going back to the north again before finally I finish secondary school in Kaduna. I then moved to Bida. That is, I studied in Federal Polytechnic Bida. During the time of my studying, I could not finish my study. My parents were also broke. I leave my education halfway, and then nearly round up because there are papers and so on and so forth. People decide to migrate to try another country and see what I can. So on getting to the West, I fall into this that is a situation of stay and then not pay and so on and so forth. It will take many time. I'm graduating from school there to study something that has to do with the language, because that is one thing about them. You have to learn their language. I can speak very well the Dutch language, and also I can write. So I have to go there. But during all this time that I was doing all this thing, was legally that is rooted in Netherlands. But in 2004, so almost year now. I decided to share suya family. That is the only thing I need at that time. That's the offer. And we are not allowed to work. To buy in the process, we are not allowed to work. Whatever you be doing at that time has to be hidden. Only. Now the government is supporting you with that is a little amount of money weekly for you to survive.
So we don't have much, but a dẹ̀ bímọ. Ẹ yá mọ̀ pẹ̀lú mentality wa ni pé Ọlọ́run náà ló máa ṣe mọ̀ pé gbogbo wa la like Ọlọ́run gan, a like Ọlọ́run gidi gan, but wọ́n bá ti ní ká máa bọ̀ lọ́dọ̀ Ọlọ́run sí la máa sá. So kí ni nǹkan tí mò ń try láti fàyọ ni wípé àṣà ṣe súyà yẹn, so that suya became something that people really start asking questions. Ta ló ṣe súyà yìí? Ta ló ṣe súyà yìí? How do you come about suya? Ṣé o gbé wá láti Nàìjíríà ni? No, I did it. I was born in the north and I grew up in the north. Somehow I know about suya. And that is the reason why I was really talking about Fulani, because that has to do also with Fulani. So so that is where people start liking what I do, and I start going into it. And when people talk about Holland, very wonderful people. They join me. They even bill me, if I may say. An occasion come forth where we have to celebrate a kind of festival. I don't have finance to support myself. So they pick me up. Since you know how to do this, let us pick you up and then finance you. And that's where I get my breakthrough. I got money from there. Modelo investors, business investors as Suya. Suya man. Everybody start knowing me. I'm not Obalende Suya. But since you are calling me Obalende Suya, let me quickly use that advantage and call myself Obaladi. Nítorí pé wọ́n pè wá ní Obaladi nínú family wa. So mo ṣe bẹ̀rẹ̀ mi ní Obaladi nìyẹn. So the Obaladi start going for a while. Within 2004 to around 2005, we even registered the company. That's legally. So from there, I continue. Yahoo, she's a great cook, but she needs to get some other certificate and so on. Officially, and she did, and that's how we come up with that is an Obalade restaurant. We now have Obalade restaurant. We now put all Nigerian food in it. That is an Anshi Akuna sometimes. I think she bubu àwọn nǹkan tí a lè ṣe láti fi build the company up, and as God will have it, we are able to register the company fully, and then we start paying our tax. We do everything that we could. So there's no point anymore looking for a kind of that's a federal job or any kind of state job or working in the factory and so on and so forth. So we put more effort sínú iṣẹ́ wa. And wá sí Nàìjíríà, àwọn ará àwọn stocks tàbá need. Aláwọn ọmọ Nàìjíríà náà tí wọ́n ń ta àwọn nǹkan oúnjẹ fún wa. I need one great man tó ṣe fún wa láwọn nǹkan oúnjẹ. The man is so great. Fola Food is in Holland, and he's also man supplies England now and part of Europe. He has a very, very wonderful pounded yam stock, and then he has a lot of things from Nigeria that he continue to bring quality things from Nigeria to help us to be able to grow. We grow in strength and in numbers. And then at the Nigerian embassy, during the time of the president's visits to Holland, that is that's the ex-president David Jonathan, His Excellency. He was there. We are the one that feed him, even as small as we are. We were the one that was brought forward to feed the president. And also during the visit of that is His Excellency too. That is our present president in office. We take care of all his colleagues and his friends, despite the fact that Baba was even in fasting at that time. But we were able to fix. We are able to promote Nigerian culture in our food. We were able to bring along Westerners. A lot of people coming from England have already known our food. And we are able to package our food as much traditional as we can. This thing, see, Ajeko are plain Nigerian meal, and people, and we are the best in Nigerian jollof. Even when I'm Ghana, that's a challenge you are online. I beat more down with our jollof rice. Jollof rice, why is in a day and a operation from Wago. So thank you very much for asking this question. And I do not say that's a main one part of Nigeria, but I said all Nigerians are my pioneers. They were the one that give me this will to be able to be talking to you right now, and that is the same Nigerian people I'm trying to protect. It's not only Yoruba anymore.
láti wá sí Nàìjíríà láti wá invest. Tí wọ́n sọ the political advantage fúnra wọn, ó dẹ́rù bà wọ́n láti wá sílé. There is a lot of challenges in Nigeria. Àwọn challenges wà níbi tá a wà níbẹ̀ yẹn náà tá a dẹ̀ ń fara mọ́ because it becomes that is a so we Nigeria is like this, Nigeria is that. We have also challenges over there, but because those challenges look more matured than the one we can ever talk about in Nigeria. So that is the reason why we ní èyí tó jẹ́ titiwájú tá a ti ń sọ̀rọ̀ nípa for years, and that's why a lot of people bá mi fà lórí line sometimes bá sọ fún wọn wọ́n máa sọ̀rọ̀ iná. Mo ní since I was born we have been talking about this iná. Why don't we abandon and go into some other things? Ẹ jẹ́ ká discuss àwọn nǹkan tó bá wa gangan, àwa ara wa ń ṣera wa níbi. Mo wá sílé that's a just of recent. Mo dẹ̀ gbé mọ́tò kan wá láti ilé, mo fẹ́ fi ilé sórí line kẹfì lè máa rí nǹkan tó ṣẹlẹ̀ sí wa tá à ń ṣe fúnra wa ní Nàìjíríà tí ò ní nǹkan kan láti ṣe pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì. Mo dẹ̀ gbé mọ́tò yẹn wá, diesel motor ni, very very nice engine, ó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. Mo dẹ̀ ń ra diesel. Àwọn èèyàn wá pè wọ́n sọ fún mi pé ní àwọn diesel kan wà tó máa ń mix o, ó máa ń ba engine diesel jẹ́. Mo ní wẹ́ Ọlọ́run á máa fi ṣe òkúrọ̀ wa. But of course I come across that too. Mo lọ sí Abuja just recently tí mo bá ń sọ̀rọ̀ yìí. Mo dey work petrol station. If you see how mighty this petrol station is, very nicely you will believe that oh no, this is a very good petrol station. Mo wọ bẹ̀yẹ. I have that case still going on now because I'm putting it also on the net for you to know. Mo wọ bẹ̀yẹ, madam. Mo ra epo. I paid about 9,000 something láti ra epo sínú mọ́tò bí láti fún ní full tank because mo ní a little bit on the tank. So mo completed with about 9,000 plus. Mo dẹ̀ sanwó fún wọn bẹ́ẹ̀, mo gba receipt. I always like to do that. Tí bá ti ra nǹkan, màá ní sùúrù. Màá ní sùúrù rárá. That's why in most cases nǹkan máa ń ṣẹlẹ̀ sí wa, a lè sọ̀rọ̀ nípa ẹ̀, a lè blame anybody because a ní proof. Tàbádẹ̀ wa máa ṣe proof, àwa máa lọ formulate proof. Àwọn nǹkan tí à ń try láti disprove tó jẹ́ ká wà lórí program yìí gan lónìí nìyẹn. Wọ́n ta ipò yẹn fún mi, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí máa travel. Mo kúrò níbẹ̀ yẹn ní around that is an is it presidential villa way and so on because between area ipò yẹn wà nìyẹn. Mo ra ipò yẹn kí n tó dé Zuba, mọ́tò mi bẹ̀rẹ̀ sí máa yọ èéfín lẹ́yìn. I was scared pé kí ló ń ṣẹlẹ̀ tí mọ́tò yẹn yọ èéfín lẹ́yìn, kò yẹ kó yọ èéfín. Mo continue with the journey. Would you believe wípé after a while we were able to look at what is happening and discover that àti ra fake diesel sínú engine. Now ṣé Buhari ló ta fake diesel fún mi? Ṣé gómìnà ló ta fake diesel fún mi? Ọmọ Nàìjíríà tó náà ń sọ wípé òun wá nǹkan tó máa jẹ, ó lọ ra kerosene, ó dàpọ̀ mọ́ diesel. Àwọn ó ní púpọ̀ nítorí pé wọ́n ti fi kerosene sí pé kọ́ máa tà ní wọ́n ti fi diesel sí kọ́ máa tà ní 200. Now ó gba owó mi, ó gba subsidy lọ́wọ́ government, ó jọ gbogbo ẹ̀ mọ́ra wọn, ó lòun ṣoríire nìyẹn, ó dẹ̀ ń ba ẹlòmíì jẹ́. Ẹ̀yin ẹ kàn imagine the kind of thing tí mọ́tò yẹn máa release to the air for people to breathe. Now you are killing people making money. You are killing people making money. That is the same thing tí mo sọ fún àwọn tí wọ́n try láti politicize ọ̀rọ̀ Yorùbá. You are killing people. You are killing the spirit of people because you want to make your own name. You are killing the spirit of people because you want to make money. Alàgbà, ẹ dákun. Ṣé ibi tí ẹ sọ dé yẹn, mo máa ń sọ pé àwa tá a ti ṣòṣèlú rí àtàwọn tó ń jókòó lórí iṣẹ́ àtọ̀ ń sọ pé àwọn òṣèlú yàtọ̀. Ọdún 16 ni mo fi ṣèṣèlú tí mo gbapò tí. Olódùmarè díẹ̀ ti jẹ́ kí n wà nínú political party ń sìn 36 years nìyí. Ṣẹ́rí ẹ jẹ́ ká gbé wá báyìí. Ṣẹ́rí àpẹẹrẹ tẹ́ wí yẹn tó bá ṣe pé ní Holland ni tẹ́nìkan ta epo tó ti rí bẹ́ẹ̀ yẹn fún yín, a níbi tí ẹ ti máa lọ fi ẹ̀sùn sùn. Wàá dẹ̀ mi mọ́tọ̀jọ́ yín lọ́dọ̀ tiwa, they will close down that petrol station. And I'm sure that person will be taken through the criminal justice. I mean, please meet this gentleman. Studio, criminal justice system. We use that word because it's a crime. Let me say, Gẹ̀ẹ́sì, àwọn English, lórí àwọn tó gbé ètò kalẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó rí pé àjọra wa tán so wá pọ̀, ní Gẹ̀ẹ́sì, àwọn èèyàn máa pariwo British, wọ́n máa pariwo British.
nílùú United Kingdom ẹ̀yà tó wà ń bẹ̀ kò ń ṣe ẹyọ kan. English ó yàtọ̀ sí Scottish, Scottish ó yàtọ̀ sí English, English yàtọ̀ sí Welsh, Welsh yàtọ̀ sí Irish. Gbogbo ọ̀nà ní flag tiwọn, gbogbo ọ̀nà ní passport tiwọn. In England, we have our own flag, which is a flag we always flag on St. George's Day, those of us who are conservative. We have the Union Jack, it's different. We have the flag that is for Scotland, we have the flag that is for Ireland, we have the flag, everybody fly their flag. So, I don't see any reason why, if Nigeria is meant to be a former British colony, independent, Yoruba should have their own flag, Igbo should have their own flag, Hausa should have their own flag, Fulani should have their own flag. I will defend the English that normally are like the Yorubas. Mo dẹ̀ ń sọ torí pé èmi tí mo jókòó yìí, Olódùmarè fún mi ní orí ọ̀fẹ́ láti wọ inú gbogbo ibi tí ẹlòmíì owó ò lè mú dé. Tí owó ò lè mú dé, Yorùbá pọ́nbélé ní English. Olóòṣà ni wọ́n. Ìlànà àwọn baba ńlá wọn ni wọ́n ń tò nínú òfin Gẹ̀ẹ́sì. A ní Act of Parliament tó sọ pé tó bá jàjẹ́ máa fò lọ, tó bá jóṣó máa fò lọ, wọn bí ẹnìkan rí kó lájẹ nìyẹn. Wọ́n dẹ̀ ń ṣèpàdé lásìkò tó yẹ. There's an act of parliament in support of witchcraft and makes it illegal for anybody to accuse anybody of witchcraft. That's England and Wales. Are you listening? And it goes beyond. Hawari Goni. Really? Therefore, and it is taught in England. Witchcraft is taught. And when English wants a Christian, you will hear the Queen of England tell you in the name of Jesus. Kosinto Jo, the Queen of England is the Oga Patapata of the Archbishop of any religion. Olaga wọn gbé ṣí àfútó ń jókòó ní kì í kúnlẹ̀, kì í dúró wájú wọn ló ń fẹ́ gbàdúrà, ń lọ ga wọn. Now, Gẹ̀ẹ́sì tó wọ́n rí ń tán fẹ́ fún orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà nìyẹn tí ò jẹ́ òṣìṣẹ́. Tó jẹ́ wípé àwọn Haúsá kan dúró láyé wọn kan máa ṣe Mùsùlùmí wọn. Tó bá débẹ̀ respect wọn. If the Northerners want to be Muslims, if you want to live there, obey the rules. If you don't want to obey the rules, get out. You cannot go to people's land. We are ancestral people. The land in North, the Hausa land, doesn't belong to Yoruba people. No. Niger Delta, where there's petrol, it doesn't belong to Yoruba people. Avole is not ours. We had cocoa. We had cocoa tó ti kú tán. When I was ní very recently, gbogbo kọ̀ọ̀kan tó wà rẹpẹtẹ tó wà nítòsí Ọ̀ní. Farm mo débẹ̀, àwọn kókó yẹn kún bẹ́ẹ̀. Àwọn ọ̀bọ ni mo rí tó ń jẹ kókó yẹn. Kókó yẹn ṣì ó ti hù, ó hù kókó tọ́bọ̀ ń jẹ ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tó sú mi, tí wọ́n rojọ́ fún mi pé foreign exchange, àwọn Haúsá Fúlàní ti gbà tán. Èmi àjíhùn, bàbá ńlá mi Ọ̀rànmíyàn, ogun ló ń jà. Ọmọ àjọ jẹ̀bi ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀. Oríkì mi nìyẹn, màá jẹ̀bi ọ̀rọ̀ máa jọ ṣẹ̀ṣẹ̀. Mo jáde, mo rìn láti lọ wo àwọn Haúsá tí wọ́n ń ṣẹ́wó. Àwọn náà wà ní Ìbàrà, àwọn wà ní Tẹ́jú Oṣó, gbogbo ẹniwé àwọn ilẹ̀ ń bá wọn. Mo dìde mo lọ bá wọn. Mo ní kí ló dé? Kí ló ṣe yín? Mo bá wọ́n sọ̀rọ̀ fún mi. Wọ́n láwọn kówó àwọn jọ ní. Wọ́n ní àwọn ò lè gba ẹlòmíì sáàrin àwọn torí pé oní jìbìtì ti pọ̀ jù mí láwọn náà ń ṣe oní jìbìtì. Wọ́n ní àdé máa sọ pé wọ́n fẹ́ wà láàrin wọn. Mo tún dìde mo lọ sí Kútọ́nù bí táwọn Yorùbá tí wọ́n ti ń ṣòwò máa ṣẹ́wó. Àwa lálájẹ́ lọ́wọ́, àwa lọ́lùrìṣà ajé kí ló dé? Ṣùgbọ́n sẹ́ẹ̀ ti sọ. Ṣé rí ìwàkiwà, ìwà ọ̀dàlẹ̀, irọ́ ti pọ̀ jù ní ọ̀rọ̀ Yorùbá. Irọ́. So, ọ̀rọ̀ tẹ́ ń sọ tẹ́ ti ṣàlàyé. Mo kí n kú oríire tí ẹ ṣe torí láìpẹ́ mo fẹ́ pe àwọn àlejò mi náà kan sọ̀rọ̀. Mo kí n kú oríire pé ẹ ń gbé
ohun tó jẹ́ ti bàbá ńlá wa ẹ̀ ń gbéga àmàlà gbẹ̀gìrì àwa la ní. Kò sí bí orílẹ̀-èdè tó lè sọ pé òun lòún ní gbẹ̀gìrì. Ewédú àfi ìlú kan wà ní Caribbean ní Grenada táwọn náà ewédú wọn tiẹ̀ nígbà tí ogun jà wọn ewédú yẹn náà fi ṣe agbára. Ogun léwédú ogun abẹnú gọ̀ǹgọ̀ òun léwédú. Ẹ jẹ́ àtẹ̀síwájú bẹ́ẹ̀ náà ní ogun lọ́ṣẹ dúdú kò dìgbà tó bá gùn kan mọ́ kó tó ṣiṣẹ́ nítorí pé tí èèyàn bá ní láti mọ̀ ń pa ẹ̀ gbọ́ ni tábà máa wá ní ọṣẹ ló ní kó ṣẹ́ oṣùn ló ní kó má sùn lọ kò dìgbà tó bá gùn kan mọ́ wọ́n máa fọ́nu àwọn lóògùn bàbá ńlá wa kì í fọ́nu oògùn ẹja wọnú rọ abẹ́ mọ̀láyé ẹgbà kan Ìjẹ̀bú lọ́dọ̀ wa tí wọn kan bá jalè àbí gbogbo lẹ́yìn tó bá ti fi ẹ̀yìn gbálẹ̀ sókè báyìí ìkan wà tó jẹ́ pé a máa mú mi tó máa fi kú ni ṣùgbọ́n òun náà dáńsìn bàbá ńlá rọ́nà ń bá káàkiri. Now ẹ jẹ́ ká gbé báyìí ẹ̀yin ẹ lọ sí ìlú aláwọ̀ funfun ẹ̀ ń ṣoríire ń bẹ̀ tẹ́ bá ṣe rí ẹ má jẹ́ àtànra wa jẹ ìgbà tá a nírọ̀rùn nílùú bàbá ńlá wa òun náà ló jẹ́ ká takú sókè òkun ṣòtí yẹ yín sìn ṣe rí ẹ sọ̀rọ̀ iná ṣe rí whatever is worth doing at all is worth doing well. Jonathan Goodluck during his administration collected money from India. My anger with those who call themselves the intelligentsia of Nigerians, they lack the capacity to follow story. During the era of Jonathan Goodluck, money was borrowed from India to tackle electricity. The plan was that the money will move from one state to another. If this state use the money, and we pass on to the next state and the next state until they fail to vote for Jonathan Goodluck. Where is that money now they borrow from? India. Have they paid it? So if you are wanting Oduduwa Republic, if you want to break up physically, although spiritually it's been achieved, what about the money? Jonathan Goodluck era, they collected money from India to help them with electricity. His plan was he will move the money from one state. Please, we must ask, why on earth, since when we were young, light was not a problem. Every street had water. End of the street. So let's put it this way. We should be asking ourselves, successive governments have failed to deliver, successive, both military and civilian. They have failed to deliver 365 days of uninterrupted electricity. The health service is nothing to write home about. They have basically turned into capitalism. The richer you are, the better off. And please, just tell me, you will see in a country that is supposed to be full of intellectuals, you just tell me, somebody will stand in front of a drummer and they'll be throwing bundle like that. Are they sick? Are they mentally sick? Are they psychologically ill? What is the purpose of throwing bundle of money? What is the purpose? I've asked my political colleagues, asking me to justify that. Láyé ìgbà táwa lọ́mọdé, owó báyìí náà fi síwájú, náà fi síwájú orí èèyàn, wọn ní dúró máa sọ bundle. Please, ẹ̀ṣẹ̀ ni the nuisance don't sọ bundle when people in the area, they cannot feed themselves. And there was, I'm sure, once they said Nigeria put in rules to regulate the nonsense of throwing bundles like that. Are we sick? Are we mentally ill? Are we the only one with money? If you want to give Wasiu Ayinde, is it Mayeguna ló jẹ́ àjẹpẹ́? Ẹ sọ fún kí ó lọ sí bọ́ọ̀sì ẹ̀ kẹ́ kó yẹn dà síbẹ̀ in secret. Ẹ jáwọ́ nù kárí mi, kẹ́ jáwọ́ nù ránù. You make other people tí olówó feel small. Kí ló ṣe wá ń bọ́nà ti rí? Is that our tradition? Tẹ́ bá wo àwọn Igbo, the Igbos too are just as bad. The Hausas now are just as bad. They'll be throwing money on the floor like that, as if they are crazy. I think we need psychiatrists to visit that country called Nigeria and sort out their brain, because Yorubas of the past, we never, even
Our parents, they will have 3 or 4 items of gold. And whenever it's time for festival, they go and get goldsmith. Have you seen goldsmith now? Go see goldsmith more. Go solo more. All the gold, they have sold them to the northerners. I have traced the gold, and they bring the gold down to we now zero our own traditional gold. So we are sick. The nation is sick. It's made up of sick people. Tell me, why on earth should a woman or a man be standing in front of a musician throwing money? They are mad. I mean it. They are mad. They need psychiatric assessment, and we need a government that will stop that nonsense. If you have money, you don't need to show it off. Tell the musician to open the motor. But the problem is nobody to regulate, nobody to sort out the bad conduct. Code of conduct doesn't exist. Yes, mo dìde mo kí bàbá Ọbásanjọ́ kò síbi tó lè wà bàbá yẹn dáa fún ẹ bọ́rọ̀ owó kò ní wẹ̀sì owó kan fẹ́ anybody. No, bólẹ̀ ti fẹ́ rí tó máa dáwọ́ nù bí wèrè kò sí tó jọ. So when the leaders of our land, the men, they begin to behave, the question is the behavior. We haven't got a behavior that is going to let that country ever work. We haven't got it. So let me emphasize, business is something that is very important. In the past, Yoruba tradition, we don't work for anybody. You only work for somebody when you are a slave or you've borrowed money and you cannot pay. We were all self-employed. And that's what is encouraging rural England, self-employment. You don't go into business because you want to become rich. You want your freedom to think. You want your freedom to do what you want when you want it. The same thing to salary. And the advantage, the business will always be yours. Nobody can throw you out of the business. If you work for somebody, somebody can sack you anyhow. So I'm interested in you because of the fact that you have done what our ancestors normally would do. You have created what would have been a niche. You've opened up avenues. You've created jobs. Yes, and you're also promoting food tourism. Our food has arrived in Holland. And that way, we are also placing ourselves on the international stage. So let me ask you, I wonder, have you thought of facilitating training so that you can venture wider than you are? Meaning, do you train your chef? Do you employ your chef? Where do you get your chef from? And how do you enable others to acquire the skills for them to be able to be self-sufficient? Over to you now. Ẹ ṣe gan fún dáàdì ìbéèrè tí ẹ béèrè yẹn. Alákọ̀ọ́kọ́ ni wípé a ti ṣe nǹkan díẹ̀ nínú àwọn nǹkan tẹ́ sọ yẹn náà. Àmọ́ ibi tí ọ̀rọ̀ yẹn fì sí ni wípé àwọn tí wọ́n wá fún láti mọ̀ nípa oúnjẹ wa àbí láti kọ́ wọ́n jẹ́ àwọn ọmọ Dutch sometimes àbí àwọn ọmọ tó jẹ́ wípé ní bàbá wọn jẹ́ Nigerian, ìyá wọn jẹ́ Dutch. Wọ́n ti wá on several occasions òun láti train wọn. Wọ́n ti send àwọn èèyàn sí wa láti náà because wọ́n ní program àwọn tó ń ṣe bí IT wọ́n máa lọ fún other companies láti lọ ṣe àdèlà àwọn tó wà ní child jáde tó wà ní line of hotel and management and food and so on, restaurant and so forth láti other schools. Wọ́n máa wá sọ́dọ̀ wa láti wá bá wa béèrè questions. A ti ṣèwé pẹ̀lú àwọn míì tó yẹ kó ní àwà lórí ìwé wọn tí wọ́n ṣèwé tó yẹ kó wọ́n kọ́ wọ́n dẹ̀ wá béèrè àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ wa tí a ti share pẹ̀lú wọn. One other lady wọ́n pè ní Jessica òun náà wá láti that's the United States. Ó ní interest nǹkan tó náà wá ṣe nìyẹn, ó ní interest lórí Nigerian food and so on and so forth.
we've been on our book also náà ṣèwé ìjẹ́pọ̀lá wà lórí ìwé yẹn náà so and then ibi tí nǹkan yẹn kọ̀ dẹ̀ ti ṣe mí ní a little bit of kàyéfì ó ní wípé àwọn èèyàn wa wọn ò lọ sí ìlú òyìnbó láti ṣe àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn pẹ̀tipẹ̀ti job bẹ́ẹ̀ yẹn so ó fún wa ní difficult láti find àwọn ọmọ Nàìjíríà láti dáìsẹ̀ bá wa ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ a ní wọn tó ń bá wa ṣiṣẹ́ o kì í ṣe pé àwọn ò bá wa ṣiṣẹ́ rárá o but gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè yẹn àwọn chef wa àkínyàn táwọn yẹn bá wa ṣiṣẹ́ a máa ń jẹ́ kí rules yẹn wà nílẹ̀ wípé coming in to work with us kò mí pé o ti mọ ọ̀nà dá àbò ti mọ ọwọ́ jù wà á lọ fún orientation pẹ̀lú wa wà á tẹ̀lé wa láti mọ nǹkan tá à ń ṣe wà á rí wípé ní exact way tá a fi ń dáná oníwọ̀n náà kọ́ ká tó gbà ẹ́ láàyè láti máa dórí store ìyàwó mi ni that is chief that's cook in the kitchen and then ó máa train gbogbo àwọn tó bá ṣe ó ti train about 4 cook tí wọ́n wà pẹ̀lú wa pé wọ́n bá wa ṣe regularly both outside and then inside tó bá wa ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn so in that field I to try even to the extent wípé cities ní Holland wọ́n ti try láti pè wá pé àwọn fẹ́ fún wa láàyè wípé káwa establish bẹ́ẹ̀ àwọn ti bá wa rí shop àwọn ti rí everything káwa establish bẹ́ẹ̀ wọ́n fẹ́ káwa máa but gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ iṣẹ́ oúnjẹ kò kí ń ṣe nǹkan tí ó easy bẹ́ẹ̀ yẹn téèyàn bá ní bẹ́ẹ̀ ni téèyàn bá ní akíkanjú ènìyàn láti tẹ̀lé èèyàn láti báyàn ṣe a fẹ́ láti tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ yẹn láti gbé àyè míì sílẹ̀ but a rí wípé ní àwọn èèyàn these days gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè sọ it's not about the money kò kí ń ṣòwò yẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló yà lẹ́nu tó bá lọ tó bá bọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kúrò ní Holland abẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní 2004 wọ́n dẹ̀ rò pé bóyá ò ní sí mọ́ but tó bá lọ tó bá padà dé tó bá wà lẹ́nu iṣẹ́ yẹn inú wọn máa ń dùn ọkùnrin kan tiẹ̀ bú sẹ́kùn ní ibi tí inú ẹ̀ dùn dé inú ẹ̀ so dùn pé ẹ ṣì ń ṣe kíní ìwà àtìyàwó ẹ̀ mọ́ ní bẹ́ẹ̀ ni a ṣì wà lẹ́nu ẹ̀ à ń ṣe é because Ọlọ́run fi ṣe kíní ó fi rọ̀ wá lọ́rùn kò lè jẹ́ wípé iṣẹ́ yẹn ṣe jẹ́ iṣẹ́ akọni tó Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn many people nínú àwọn èèyàn tí ó jẹ́ lónìí tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn èèyàn tó ti fi that is Holland bírú that is Ààrẹ Ọ̀nà Kakanfò wa nísìnyí that is Gani himself wọ́n ti wà lọ́wọ́ with due respect wọ́n ti wà lọ́dọ̀ wa lẹ́pẹ́ ní àti ìtọ́jú wọn náà pẹ̀lú oúnjẹ wa àwọn Yorùbá àwọn èèyàn ńlá látọjọ́ Yorùbá wọ́n ti wá sọ́dọ̀ wa tó yà wọ́n lẹ́nu àwọn military men tí wọ́n rán wá láti wá ṣe kiri láti wá ṣe courses ní Holland tí wọ́n dẹ̀ dẹ́ wípé àwa la make it easy fún wọn ẹlòmíì ò tẹ̀ mọ̀ wípé yẹ kó lọ sí orí internet kó kọ́ lọ check pé ṣé Nigerian food wà because when you just check Nigerian food on internet in Holland you are going to find maybe about 2 restaurants online you find Obalade and then you find another one African kitchen máa yẹn náà try gidi gan Yorùbá làwọn náà wọ́n dẹ̀ ń gbìyànjú gidi gan láti make sure wípé ní all the Yorubas and the people who love Yoruba food get a very very good food on their plate when they visit our restaurant. Jìnnà síra wa pẹ̀lú ẹni tí mo sọ African kitchen òun náà wà very good he's doing his best promoting Nigerian food promoting Yoruba food I'm also doing the same thing we are promoting and we are doing our best we hold on for so many years he has also been in the business for a while and then he could give up it was a tough journey a very very tough journey more especially in a country like Holland where the people sometimes accuse you of your food smelling do you understand accuse you your food is smelling so somehow find a place to keep us we are not in a very open area but we are in a very located area where people locate us and they come in and then eat our food lè fi tradition oúnjẹ wa sílẹ̀ à ń fi irú sóúnjẹ à ń lo àwọn ẹja panla à ń lo gbogbo àwọn dárísẹ̀ ibùgàn ìgbà kan wà tó jẹ́ pé ní akọ́ láti máa ṣéwu à ń ṣe ṣéwu fáwọn Ìgbò à ń ṣe ń pọ́bì fún wọn à ní nínú system wa láti jẹ́ káwọn náà enjoy that is the activities that has to do with their own that's a cultural food àwọn nǹkan tá a lè ṣe yẹn so we are the one in the open space but àwọn èèyàn tó tún ní a little bit restaurant nínú ilé bẹ́ẹ̀ náà ṣe ní nígbà yẹn àwọn tó ní restaurant nínú ilé tó ń ṣe nínú ilé tó ń ṣe oúnjẹ Ìgbò oúnjẹ Benin láti jẹ́ káwọn èèyàn náà ní taste of food so but Ọlọ́run dára púpọ̀ we are hoping that we can that is an establish more and go around but with the kind of manpower that we have tó jẹ́ wípé ní àwọn èèyàn wọn ò wo iṣẹ́ yẹn wọn ò yàn láyò because ṣe mọ̀ ìwé tí a ṣe ríṣẹ́ oúnjẹ ní Nàìjíríà ó terrible gan àwọn inú àwọn point tó yẹ kí àwọn èèyàn máa wò nìyẹn if somebody is going to feed you ó dẹ̀ rẹ́ nìyẹn gẹ́gẹ́ bí ẹrú are you thinking at all èèyàn máa fún ẹ lóúnjẹ olúwa gbóúnjẹ sórí tébù ẹ tí wàá jẹun ó dẹ̀ ń wẹ nìyẹn gẹ́gẹ́ bí ẹrú ó ní respect fẹ́ni tó ń ṣe oúnjẹ
ẹ tó máa dáná fún ẹ tó máa jẹun tó bá ní gbẹ̀ngbẹ̀nìkì tó bá ní owó tó ní billions tó bá ti fóúnjẹ sínú owó ẹ waste without food in your stomach your money means nothing so tó bá wá ní owó yẹ tó wá fẹ́ lọ jẹun tó délé oúnjẹ tó nítorí pé it's my money òun mẹ́rin tó máa dáná òun nǹkan tó fà á nìyẹn tí a lot of people fi ní interest sí iṣẹ́ yẹn àwọn ẹlòmíì ò lè fìyàwó wọn sílẹ̀ kó wá ṣiṣẹ́ ní kitchen wọ́n á ní àwọn èèyàn máa rí fín mo ti ní on numerous occasions táwọn obìnrin ti wá bá mi ṣiṣẹ́ tó pé ọkọ wọn láti withdraw wọn because ẹ̀rù ń bà á nípa àwọn èèyàn máa rí àwọ̀ òun fín mentality yẹn ó wrong gidi gan it's my money I'm spending so tó bá ti máa ṣe wàá pariwo lẹ́yìn tó bá gbóúnjẹ fún ẹ wọ́n lè má tètè fún ẹ lómi wàá pariwo lé wọn kò sí culture kò sí that is a way láti respect ara wa pé ẹni tó ń ṣiṣẹ́ yìí ó ń ṣiṣẹ́ tó jẹ́ iṣẹ́ tó wà very important oúnjẹ apart from everything ra gold ra aṣọ ra mọ́tò kó ra Bentley kó gbé sídìí kó ṣe everything tó o bá jẹun ò ní lè wa mọ́tò yẹn kò sí strength fún ẹ láti wa mọ́tò náà ẹni tó máa provide oúnjẹ fún ẹ ó happen to be your slave ṣe rí pé mentality yẹn ó wrong gidi gan so we are not working as a servant to them sometimes they see us as a very low that's an entity to them because iṣẹ́ tá a yàn láàyò yẹn but àwa like ẹ gidi gan iṣẹ́ tá a like gan ni àti ẹ̀ fi tijú we do it and then I share in a very look I am so very proud because mama mi bukatira ni mama mi ní oúnjẹ yẹn náà ni mama mi ń ṣe that time à ń dáná à ń gúnyán à ń ṣàmàlà à ń ṣe gbogbo so I have already had a lot of that is an I would say cultural upbringing nípa ẹ̀ so mo ti mọ̀ nípa gbogbo àwọn ìwà táwọn èèyàn máa ń wù so I never had that is difficulties attending to people or allowing them to say whatever they want to say and then I will just smile I'm very comfortable with myself. ẹ ṣeun mo ṣe gbòòzà ṣe rí gbà tẹ́ sọ̀rọ̀ màmá yìí yẹn inú mi ti dùn torí pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tí ó ń da Yorùbá láàmú ó ní pé wọ́n mọ̀ wípé odò tó bá gbàgbé orísun odò náà máa gbẹ ni èmi tí mo ka ìwé èèbó rẹpẹtẹ yìí nígbà tó di wípé òṣàlẹ̀mí dà tí àwọn irúnmọlẹ̀ ní èmi dà tí iyemọja lèmi dà tí ifá lèmi dà tóògùn lèmi dà tí olókun lèmi dà tájé lèmi dà àwọn òòṣà ni mò ń kà fún yẹn tẹ́gúngún lọ́wọ́lọ́wọ́ báyìí igun bàbá mi jáde lọ́wọ́lọ́wọ́ báyìí àbẹ́gbọ́ ni wọ́n ní ó wá di wípé èmi tí mi tiẹ̀ kí fẹsẹ̀ rìn títì ó di pé mo dédé bára mi ní àárín ìlú Nàìjíríà wọ́n ní máa gbé mọ́tò mi dáhùn àfìgbà tí ń tó ṣẹlẹ̀ mo á ṣe bí ẹja tán yọ nínú odò ṣọ́ọ́mù ti yẹyìn ṣẹ́rí gbogbo nǹkan òun ló ní tán ìtàn rẹ̀ lẹ́ ń palẹ̀ ní orí ló yàn fún yín kókó ọ̀rọ̀ mi ni pé ọyàn púpọ̀ wọn a máa wà aláago ṣiṣẹ́ àwọn ìran bàbá ńlá mi àwọn obìnrin wa alágbára ni wọ́n títí dé Brazil wọ́n forúkọ bàbá tèmi ṣàṣẹ ni wọn lè má ṣe é gbogbo ilé òòṣà tó wà ń bẹ pátá kò ṣeé ṣe àwọn obìnrin wa alágbára ni wọ́n olóòṣà ni wọ́n kẹ́mi tó mọ̀ pé ẹ̀rìndínlógún là ń lò ní ilé bàbá mi ojú òun láti ni wọ́n ti gbé fún mi pé òun rè mo bá lẹ́gbẹ̀ẹ́ mi báyìí ni so ayé ló ń jẹ́ bẹ́ẹ̀ ayé tí a bá wà tí ayé bá ti ní ká wà ń bẹ́ẹ̀ kankan ò lè ṣẹlẹ̀ àbógbọ́ èèyàn mi nígbà tó ti yan tí ó ti rìn bí mọ̀mọ́ rẹ̀ ṣe rìn ó dẹ̀ níbi tó wà àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n máa wọ ẹ́ pé you are illiterate àwọn fools compound fools ẹlòmíì àṣẹṣe bí ẹsẹ̀ kindergarten báyìí a máa ṣe báyìí mo rántí njọ́ kan mo fi ṣàpèjúwe ni èmi ní sitting yẹn fẹ́ wáyé mo dẹ̀ ti rí nínú líìsì pé àwọn Yorùbá kan ṣe nǹkan tí ò dá kan mo wá jí lọ sí court èmi ò wá ṣe òyìnbó ajá ló ń wọ̀ mi ò ní bùbá mi àti rómi ló máa rí pẹ̀lú ẹ̀ bó ṣe rí mi nẹ́nẹ́nẹ́ náà ni so mo jí lọ ẹni tó wá sí kóòtù tó ní ìṣòro ó wọ 3-piece suit ó wọṣọ bí ìgbà tó jẹ́ pé
òun ni Princess Diana tó ti yé yín èmi tí èmi dẹ̀ ní iṣẹ́ ńlá tí mo fẹ́ ṣe tó jẹ́ pé àfi kí n sọ sí èmi wọ bùbá àtìró mo débẹ̀ mo kí wọn ẹ káàárọ̀ ń bẹ yẹn hello mo kí wọn kí mi kẹun ọ̀dà torí wọn ni mo ṣe jí lọ anyway wọn wàá mọ̀ pé mo ti wọ ladies nísàlẹ̀ àwọn náà wọ ladies mo wá ń gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ àwọn méjèèjì àwọn oníranú àwọn sọ̀yọ̀yọ̀ àwọn cleaner kò ní sẹ́ kó lọ clean ibi tó yẹ kó clean ó ń kí àwọn ìyẹn ni kó má máa dá lóhùn mo gé kúrú ni o anyway nígbà tó ṣe call to rise orí ìwérí yẹn dàrú ni àbí orí báyìí orí ìwérí yẹn ó dàrú ni nígbà tó rí yìí onígèlè bẹ́ẹ̀ ni mo sọ ṣọ́ọ́mì ti yé yìí èmi tí mo dẹ̀ lọ́ọ̀bẹ̀ kí ìwérí yẹ kó má burúkọ Yorùbá jẹ́ ni mo ṣe tètè jí lọ bẹ́ẹ̀ ni mo sọ tí mo tètè jí lọ ló wá èmi tó pè ní cleaner torí mo wọ̀ wọ́ àti bùbá òun tó wá wọ gẹ́gẹ́gẹ́gẹ́ ìbò tó ṣe bí ìwé rẹ̀ báyìí ó bá mi ń jókòó Olódùmarè ló ṣe bẹ́ẹ̀ tó ti yé yín Olódùmarè ṣe kí ni òun ló ṣe bẹ́ẹ̀ Olódùmarè ló ṣe bẹ́ẹ̀ òun àti ẹni tó ń jọ wọ gẹ́gẹ́gẹ́ ìyẹn kọ́kọ́ tú dànù síta ná nígbà tó rí gèlè ó rò pé ó lóun ò rò pé òun lọ ẹ̀jẹ̀ ń gé kúrú nígbà tí wọ́n tó ti ṣe wọ́n rí bọ́lá ó ṣe lo mi láti yanjú ọ̀rọ̀ yẹn wọ́n wá dúró de mi bí mo ṣe drive kúrò ní kápá dé bí traffic light hi excuse ma hi ṣé máa ń kankan mo ní máa kí mi àbọ̀ ọ̀gbọ́n ni cleaner ẹ̀bùn cleaner ló pè mí mo kàn fi sí front ni mo yà ń lọ páwọn oníranú torí mi wọ̀rọ̀ àti bùbá ìwọ́wọ́ ṣe èbó o rò pé mi cleaner stupid woman wọ́n bá ti wọ́ṣọ òyìnbó gbére wọn tó ń wọ̀ kiri yẹn ìyẹn lọ bẹ́ẹ̀ ṣáàmì ti yẹ yín àjọ ń sọ̀rọ̀ ní attitude àwọn èèyàn wa tó bá ti rí nǹkan wá ṣáàmì ti yẹ yín sọ ẹ jẹ́ kí n gbé báyìí bẹ́ẹ̀ náà ni wọ́n kọ́ wọn látòdìdí Nàìjíríà tán bá mi nígbà tẹ́ ẹ̀bọ̀ sílẹ̀kùn fún wọn tó yẹ báyìí gèlè náà rí ṣáàmì ti yẹ yín gbogbo àjọ wà lọ́nà kan náà. Let me proceed and say congratulations on behalf of our ancient ancestors. I want to thank you very much. I thank you from the bottom of my heart for lifting up what is ours, internationalizing what is ours, ensuring we too have a place next to fried dumplings. We are a dumpling, our Caribbean only. That we are also next to fried rice, fried noodles. That we are also next to English roast, because that's where we need to be. If we can get our food to the same platform, we are there. Let me ask a question. You and your wife, let John share business. N tá ń gbọ́ ni pé àwọn obìnrin náà bá ti dé United tó ti dé Europe wọ́n máa ń ya tara wọn ni. Kí lẹ́yìn ṣé wọ́n fi ìyàwó yẹn ránṣẹ́ sí ni abẹ́yìn lẹ pé fúnra yín ni abóhùn ló pè yín ni kí lẹ ṣe wá ṣe tọrọ náà fi rí pé èmi àti ìyàwó mi lẹ́jà mi lò rẹ́sìtì yẹn ṣe ní kẹ́ fún wa o ó ṣe ọkọ mi tẹ̀síwájú. èmi àti ìyàwó mi la jọjọ lọ sí Holland and then I migrate láti Nigeria lọ sí ìlú kan tí wọ́n pè ní Yemen ní ìlú Arabu ó wà very close to that is Saudi Arabia ibẹ̀ yẹn sí wọ́n wà they have a civil war now. So we were there also. I was studying in Ibeyin, so I was study Arabic study because I need another plan at that time that he become a kind of Arabic that's a teacher. In Arabic because I discover in nowadays I want to study Arabic lecture and so on. One man teach without a concrete explanation. Oje problem. By the time Timo Day, that's the Yemen Timo call. That is in a language here. You discover even people will not agree with you when you try to teach them and tell them that this is the right thing or
the wrong one because of the way they have rooted themselves in their belief of doctrines and a culture that has to do with a different type of sect in the religion Islam. So because of my own nature of trying to make people understand what I'm saying, and then if it comes to religion aspect, you are going to have a lot of enemy. But by force. And when the women say that is by force to get found, I did not see it as by force. I just said know that you can acquire knowledge, and at the time of you to to relate your knowledge to people, you will find a room where to do it. I find a room to do it in the business that I'm doing. In a restaurant, to me, a lot of people come to me with a lot of things that bother them, and I'm able to go around. In my business at the same time, I was able to interact with Arab. We're able to relate very well on a common ground because we saw it. That is what that area has fetched me. So in that year, and as the time goes on, we decide to move to Europe. Moving to Europe, ẹdúró alàgbà mo ní ṣé ń bolẹ̀ ti rí ìyàwó yìí ṣán fún yín ní ṣẹ́yìn lẹ pè fúnra yín ẹ̀ tí dáhùn yẹn o ṣẹ́yìn lẹ pè fúnra yín. èmi ni mo pè fúnra mi, èmi ni mo approach ìyàwó mi fúnra mi. kí lẹ sọ fún jọ́nà kí lẹ sọ fún jọ́nà. àjọ lọ sí sùkúl mo sọ fún wípé mo nífẹ̀ẹ́ gidi gan, ó lè jẹ́ obìnrin tó fáìn gidi gan, ọmọ tó lẹ́wà gan ni. She's very pretty. Yeah, then she's very pretty. So I decided to approach her and then tell her that I won't live without her. And at that time I used to be with a lot of ladies around me, and I decided to let go and stop all this way of life. And then trust me, and then we'll continue our life together. And the judge migrate to see land. I am the one that decided with the system that I've followed and I've seen, you are not going with any public fame. I'm sorry, because woman cause a lot of trouble in family that want to write. So, but they take care from me. She sit at home for a long time because she just take care of the children. I go out, do all I have to do, get work. I am used to working. Even in my days of when I used to be in a black market. Black market means that I have to work with somebody else that is a document to survive. So I did. And then when I survived at that time, we are able to find our own faith and work together at the Barawa store because we have already had a lot of experience in food. Mama mi oúnjẹ náà ń ta ìyàwó mi wọ́n bá mi tí màmá mi tó ń ta oúnjẹ ni màá wá jókòó tì mí. Bàbá ọlọ́bẹ̀ náà máa ń pè nígbà yẹn kọ́ ìmọ̀ wọn wà nídìí ọbẹ̀. Ẹ̀wọ̀n kẹ́tọ́ bá wà nídìí ọbẹ̀ ló máa gbowó. Tó bá ti gba àmàlà tán gba yán tán bá gbogbo ẹ̀ tó bá ti dọ́dọ̀ mi ọ̀dọ̀ mi náà máa ti gba ọbẹ̀. So èmi ni màá gba owó, èmi gangan ni bàbá owó máa ń pè mí ní arówó ìyábù náà. So I have to collect the money. Èmi máa gbowó sí bẹ́ẹ̀ ni èmi ni màá fún wọn ní the last ọbẹ̀. So I'm used to it already. So I told my wife, I say, ṣé ọmọ kan tó máa ṣẹlẹ̀? Ìwọ ni wàá máa ṣe oúnjẹ yẹ o. Èmi á máa ta màá dẹ̀ máa gbowó. Wọ́n máa rí ṣáà ti ṣe oúnjẹ nínú kitchen. Jẹ́ kí mi confront àwọn èèyàn tó ń bọ̀. I know how to smile with them, how to make them happy, how to tell them that we are at their service. And then when they work out fún wa méjèèjì, that's how we've been working since 2004. Títí the same. She used to be in the kitchen. She do everything she can. And when people now want to give me the compliment, I call my wife and say, please, come and see the woman that makes the magic. And then she will come out and say hello to them. And then that is how people know that if you call him magic here, I might be the sole administrators. But my wife, she's the one with the fingers that makes that very, very lovely food. And I want to train. We are that is the people that have been working with us for years. All of them can also perform the same kind of magic that she's performing. So Sherry, arábìnrin yẹn mo fi gbogbo tọkàntọkàn ṣàdúrà fún wọn. Mo ṣàdúrà fún wọn torí pé ìfọ̀kànbalẹ̀ náà jẹ́ fún yín. Ìfọ̀kànbalẹ̀ náà jẹ́ fún yín. Ní agbára Ọlọ́run, ìrandíran wọn, ìfọ̀kànbalẹ̀ náà máa fi ṣẹlẹ̀ ayé. Ìfọ̀kànbalẹ̀ náà máa fi ṣẹlẹ̀ ayé. Bí wọ́n ṣe ń gbọ́ yín, tẹ́yìn náà ń gbọ́ tí wọ́n tẹjọ́ ń gbọ́ tara yín, tọ́lọ́run ṣe yín ní òṣùṣù ọwọ́. Ayé ò ní tú yín ká o. Ayé ò ní tú yín ká. Ẹ̀yin méjèèjì ò ní jọra yín lójú lágbára Ọlọ́run. Ẹ jèrè àwọn ọmọ yín kalẹ̀.
àwọn igba ọ̀kànlénígba irúnmọlẹ̀ tí ó jẹ́ pé àwọn náà tẹ ilẹ̀ Oòduà dó, wọ́n á máa bá mi darí ilé ayé yín, torí ní ìgbà ìwáṣẹ̀ àwọn tí wọ́n tẹ ilẹ̀ Oòduà dó wọ́n mọ̀ pé ìwà òjíṣẹ́ ni. Ní ìgbà tí ìwáṣẹ̀ tí ìwà já sí ilẹ̀, nígbà yẹn wọ́n mọ̀ pé òjíṣẹ́ ni, wọ́n mọ̀ láti máa ran níṣẹ́ dáadáa, wọ́n dẹ̀ ran. Ṣùgbọ́n gbà tó yá tólódùmarè wípé wọ́n mọ ìwà yìí dáadáa, Olódùmarè wá fi ìfẹ́ ó fi ránṣẹ́ sí wọn. Ìfẹ́ kìí ṣe pé ọkùnrin jarunpálù ó tí ó torí pé tó ń jẹ́fẹ̀ẹ́ ó kọjá ajarunpálùra wa. Ṣọ́rọ́ mi ti yé yín, ọkùnrin gòkè ó sọ̀kalẹ̀, ìyẹn kọ́ nífẹ̀ẹ́. Ìyàwó yín ó fẹ́ yín tàbùkù ara yín tàbùkù ara yín, ó mọ̀ pé ìyá ọlọ́bẹ̀ ni màmá yín, òun náà dé gbà pọ́ lọ́bẹ̀ lòun. Ṣé rí ọmọ dáadáa ni wọ́n ní tí ọsàn ṣe ń gbọ́, wọ́n ní tí a bá mú sàn tó bá mú kan tó dùn á mú gba ẹjọ́ ẹ máa júwe ilé ìyá ilé ẹbí wọn fún mi, torí mo láwọn ọkùnrin kan lọ́wọ́ tó ń wá ìyàwó, list wọn ṣe long list, wọ́n ń wárú ìyàwó bí irú ti yín ṣọyẹ yín sí, mo ní long list lọ́wọ́ wọn, ọ̀tọ̀ ní fọkànbalẹ̀. Inú mi dùn wípé irú ìyàwó yín àpàdé wọn á dàgbà o, wọ́n á dàgbà sínú àlàáfíà nínú ìfọkànbalẹ̀. Torí nígbà tó Olódùmarè fi ìfẹ́ ránṣẹ́, ó ní ká máa fìfẹ́ ká fi ṣe kẹ̀kẹ́ ìwà. Tá bá ti fẹ́ hùwà ká gbé sórí kẹ̀kẹ́ yẹn. That love should be the vehicle to drive character. Until we do that, the character cannot be good. Yorùbá ò nífẹ̀ẹ́. Yorùbás don't understand what it means to love anybody. Whatever they are doing, majority is about themselves. They think how he's going to give them good name, how he's not going to give. If I think about how this program is going to give me good name, I wouldn't be saying what I'm saying, but I don't care a hoot. You know, when I was growing up, I grew up with my grandmother, Tujepu, for the few years, whilst my parents were waiting to have me with them. Now, my grandmother, ẹni tó jẹ́ CMS ní ṣáṣáṣá, màmá ní òun máa jó lọ sóde ọ̀run ni. Ibi tí wọ́n bá ti fẹ́ òtítọ́ kán máa pè òun sí. Ó tí ó ẹ gbọ́dọ̀ pé granny mi sí, rárá kò sí tó jọ. Ṣàkátà pàrà ló máa sin. Bẹ́ẹ̀ ni mo wá lá nídìí ìyá bàbá àti nídìí ìyá bàbá ìyá. Tọ́jọ́ lówó ẹrú ni wọ́n tí mo bá wọn láyé. Tí wọ́n tó ń jókòó lórí àpótí gold, olówó ẹrú ni wọ́n. Wọ́n ṣẹrú tí mo bẹ̀rù lọ́dọ̀ wọn bí mo ṣe kéré báyìí. Tó jẹ́ pé olówó ẹrú ni wọ́n, mùsùlùmí wà nù wọn, kátólíìkì wà nù wọn. Kókó ọ̀rọ̀ mi ni wípé wọ́n ní ilé la bá ṣọ́ kì í ṣàlejò ara. Ilé la bá ṣọ́ kì í ṣàlejò ara. Ṣé rí wọ́n ní wẹ̀yìn ẹ̀ wò bó lọ́mọ ogun wẹ̀yìn ẹ̀ wò wẹ̀yìn ẹ̀ wò mo ti rọ́mọ ogun lẹ́yìn rẹpẹtẹ, mo tún jíṣẹ́ kan fún yín nìyẹn, a máa sọ yẹn offline ṣó ti yé yín ẹ débi ayọ̀. I want to thank you very much because I want to allow adequate time for others who choose to, who are already in the Zoom area. I don't fill my Zoom area with a lot of people. I keep the number small so that they can feedback. Those who are in the Zoom area, they are kind of the jury. They are going to comment on what you have said. You are not going to be cross-examined. They are going to comment because they are here to learn from you. Ẹ̀yin tẹ́ wà nínú agodo, wá sínú agodo láti wá kọ́ ẹ̀kọ́ ni. Tí n bá máa fi máa pè ní kọ̀ọ̀kan, ẹ̀kọ́ mẹ́ta wo lẹ rí kọ́ nínú gbogbo ń tá a sọ kalẹ̀ ilé. Ẹ̀kọ́ mẹ́ta wo lẹ rí kọ́. Stick to the lessons you have learned. Stick to the lessons you have learned. Torí pé n tó burú jù náà ọ̀rọ̀ Yorùbá, òun ni wípé tá bá pe ìjókòó, àìgbọ́ra ẹni yé, òun ni àrùn tó kọ́kọ́ ń ṣe Yorùbá. Misunderstanding. The misunderstanding then creates conflict. Agídí ẹlòmíì á di ọwọ́ mọ́ ìjà tí ò mọ̀ díẹ̀, wọ́n ní wọ́n pé wọ́n sọ.
Are you with me? Now, the conflict then split us up. Now, our ancestors want us to cease to allow conflict to split us up forever. Ìyẹn ọdún kan kó máa gbóná. Wọ́n ní ká lọ ní ìdáríjì. Yorùbás don't have forgiveness. Ìdáríjì. Odùfá ló sọ bẹ́ẹ̀. Ó ní òun Ọlọ́run ọba ó dá ìdáríjì. Bẹ́ẹ̀ ló dá ẹ̀ṣẹ̀. Àwọn méjèèjì náà níṣẹ́ nu ilé ayé tó ń ṣe. Sometimes tí èèyàn bá ṣẹ̀ tó bá jẹ́ kí ìdáríjì wáyé ọ̀pá bí dasọ́dí rẹ̀ inú ibi à ń bá ire inú ire à ń bá ibi àwọn bàbá ńlá wa ẹ jọ̀wọ́ a ní kí ní ìkùnlé mi bẹ́ẹ̀ ni a ní kí ní ìkùnlé mi Ọ̀rúnmìlà tó ní òun ní bàbá Ifá kì í ṣòun ní bàbá Ifá o òun gbóhùn òun rí ni kò fọpẹlẹ béèrè nǹkan kan nígbà tó wà láyé kò fi kí béèrè nǹkan kan gbogbo ẹni tó bá ti ń gbé kí sílẹ̀ ọmọ ẹ̀yìn Ọ̀rúnmìlà ni bẹ́ẹ̀ làwọn ènìyàn wà tó jẹ́ wípé èèyàn Yorùbá ni wọ́n ìran Ifẹ̀ ni wọ́n abẹ́ẹ̀rí ẹ̀lẹ́rẹ́ nìkan tó lóun òun sin òòṣà Oòduà àtẹ̀wọ̀n ọ̀ràn ibi tá a ti wá àfikún ṣe ọdún ọlọ́jọ́ irú tí bàbá wa Ọ̀jájá ṣẹ̀ṣẹ̀ ṣe wọ́n á wọlé àdúrà ìwúre wọ́n á wọlé tí wọn ò ní bẹ́ẹ̀ nìkan kọ́ ṣe tó máa gbàdúrà fọjọ́ méje kan tó jáde nǹkan kan ṣoṣo tá à ń ṣe fún Oòduà nìyẹn ojú yẹn lọ nǹkan kan lọ lè rẹ́ nìkan kó lòun ní òòṣà Oòduà tóun fún lóúnjẹ tán bá di when they say à ń bọ òòṣà what it means ni pé à ń fún òòṣà wa lóúnjẹ àwọn òòṣà ni ẹni òrìṣà dá àwọn tí Olódùmarè tó fún ní iṣẹ́ ribiti you cannot translate any òrìṣà to small god any means person ori head sha in select da create when did that become God little God Yorùbás only have one God Olódùmarè but we believe in our ancestors because they came before us and we continue to feed them. We don't worship Orisha, we feed them. We feed Orisha, we don't worship Orisha. We feed them. We feed them. The food they used to eat when they were alive. Bàbá tèmi Ṣàngó àgbò ló ń jẹ, orí àgbò. Wọ́n láwọn gbé sórí ibi tí ó jẹ́ orórì tó ń ṣe kalẹ̀. One day I shall tell you more. We do not worship. So àwọn abọ́ Orisha. That means àwa tá ń fún Orisha ló ń jẹ. Ta l'Orisha, àwọn bàbá ńlá wa ló jẹ́ Orisha. We feed our Orisha. The word bo means bo nko yo ló ń jẹ́ bo Orisha. Tó bá pè mí lábọ̀ Orisha bẹ́ẹ̀ ni o. Tó bá yá máa lọ fún Yemọja ló ń jẹ. Tó bá yá máa lọ fún Ògún ló ń jẹ. Tó bá yá máa fún Ọ̀rúnmìlà ló ń jẹ, ẹ̀gúsí àti iyán ló ń jẹ. Máa fún kí ló dé tí mi ò fún? Because there is no death. Life is eternal. We feed our deceased, so-called dead. Dead kem jẹ́wà, kò dead kankan àlàáfíà ló wà. Tó bá ń wẹ̀ pa àgbo fún bàbá ẹ lọ́dún. Tó bá ń wẹ̀ má pa àgbo fún kó máa lọ ṣe tó ń wẹ̀. Now, ọkọ mi yóò dáa fún ẹ. Máa tọ́jú bàbá rẹ o. Ṣó ti yẹ ń sìn, máa tọ́jú bàbá rẹ. Yóò dáa fún ìrandíran rẹ. Gbogbo àwọn tó bá jọkùnrin láti ìrandíran yín ó di dandan kí ajé máa wá wọn wá ilé làpò títí ń jókòó déèdì bẹ́ẹ̀ ni ibi tí ṣúgà ìbá wà lè ra máa bá aṣẹ́gun kò lè yẹ nítorí kíni wọ́n nítorí gbogbo ń ta bá ní kò ṣeé ṣe lórí òtítọ́ wọ́n ní ìṣẹ̀ṣe torí pé ìṣẹ̀ṣe là ń pè ní bàbá ẹ̀ níṣẹ̀ṣe ìyá ẹ̀ níṣẹ̀ṣe bàbá ẹ̀ gbogbo ń tó bá jẹ́ òun náà ń pè níṣẹ̀ṣe ìyá ẹ̀ gbogbo ń tó bá jẹ́ òun náà ń pè níṣẹ̀ṣe. Let people go and get their brains dealt with so they understand what it means to be a Yoruba. Bẹ́ẹ̀ ni mo sọ ẹ jẹ́ ń tẹ̀síwájú tó ẹ̀yin èèyàn mi tẹ́ wá bá mi gbàlejò nǹkan mẹ́ta tí n bá ti pè yín tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ kò ní ìdí kẹ́ sọ̀rọ̀ o bẹ́ẹ̀ bá fẹ́ fi fídíò sí ẹ má fi fídíò sí kò dí ìtẹ̀síwájú lọ́wọ́ alàgbà ẹ jẹ́ kí n wò ó ẹ jẹ́ kí n kọ́kọ́ pe Ayọ̀dèjì
Ayọ̀dèjì torí pé ó dàbẹ̀ ń pé ọmọ ìlú kan náà ìlú ìwọ àti àlejò mi fẹ́ jọra wọn. Ó yá Ayọ̀dèjì sọ nǹkan mẹ́ta tó kọ́ nínú gbogbo ń tá a gbé kalẹ̀ lónìí. Nǹkan mẹ́ta ní ẹ̀kọ́ tó kọ́ tó lọ múlò. If you have just joined me, you are on the program called Agbakonitán ní Ilẹ̀ Oòduà. It's not an organization. I consulted nobody to set it up. It's divinely inspired. Torí màá máa gbóhùn adé máa rí Olódùmarè ló ṣe bẹ́ẹ̀. Ó yá Ayọ̀dèjì Bọ́lábàdé ẹ̀kọ́ wo ló kọ́? Ayọ̀dèjì Phillips, are you available to share your thoughts? I'm available. Kábíyèsí ṣe gàmà. Bàbá ń kí o. Mo dúpẹ́ fún àǹfààní tẹ́ fún mi yìí àti mo tún dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí mo ní gbà láti wà pẹ̀lú ọ̀jọ̀gbọ́n ní akíkanjú mi. Ẹ̀gbọ́n mi náà jẹ́ wọn kú iṣẹ́ takuntakun. Ọgbọ́n àkọ́kọ́ tí mo kọ́kọ́ kọ́ ni pé kíyàn ní àfojúsùn. Ìdíwọ́ lè wà ṣùgbọ́n tíyàn bá mọ ibi tó ń lọ àfojúsùn ẹ̀ yóò di múmúṣẹ. Ìkejì tó ní pé kíyàn ní ìfẹ́ òdodo. Ìfẹ́ òdodo kì í ṣe ìfẹ́ ẹ̀tàn nítorí pé kì í ṣe ìlú tíyàn bá bíyàn sí téèyàn ṣe kí ni èèyàn dàgbà sí. Tíyàn bá jáde àwọn tó bá pàdé àwọn yẹn gangan lẹ bí èèyàn. Ìwọ́n yàn bá ṣe bá wọn relate sí ìfẹ́ tíyàn bá ní sí wọn tó bá jẹ́ ìfẹ́ ẹ̀tàn ni èèyàn ní lè bá wọn jìnnà. So tó ṣe jẹ́ ìfẹ́ òótọ́ pé ibikíbi tíyàn bá dé kíyàn máa dó lórí òótọ́ pé báyìí wọ́n mọ̀ mí sí báyìí wọ́n mọ̀ mí sí ṣùgbọ́n tó máa ń mọ̀yàn sí ìdàkejì kò sẹ́ni tí ó dìde ìrànlọ́wọ́ fún yàn kò síbi tíyàn lè dé. Kábíyèsí máa ṣe bí òwe o ẹ̀yin àgbà náà lè máa sọ ẹ̀yin àgbà náà lè máa sọ fún wa pé èéfín níwà kò sí bí yàn ṣe lè tọ́jú rẹ̀ tó ó ṣe yóò rú jáde ni. So mo rí ẹ̀kọ́ kọ́ pé kíyàn nífẹ̀ẹ́ òótọ́ láì ṣeyèméjì láì sọ pé jẹ́ n tí iwájú jàre kí n rí kéwìn ṣàtìrí tí mi ó gbà lọ ni. Ẹlẹ́kẹta ni pé a gbọ́dọ̀ jẹ́ kí àṣà kó parun lórí wa. Inú mi dùn pé wọ́n sọ pé àmọ̀là ni màmá àwọn ta ó tún wá jẹ́ ọmọ ìlú mi ìlú Ògbómọ̀ṣọ́ Ògbómojúgun. Ìlú ta ti ń jẹ àmọ́ ta tó ń fi ọkọ̀ yangan lé ẹ̀fà inú mi dùn. Kábíyèsí mà inú mi dùn. Wọ́n ti wá rí pé àwa Ògbómọ̀ṣọ́ a kópa pàtàkì ní ilẹ̀ Yorùbá mo fẹ́ lè sọ pé ẹ má bínú Kábíyèsí mà láì sí Ògbómọ̀ṣọ́ èrò bílẹ̀ Yorùbá lè wà. Àwa là ń gbé àṣà Yorùbá. Ọmọ Ṣọ̀ún ni mí ọmọ Ògúnmọ́lá. Àwa Ṣọ̀ún àwa ọmọ Ògbómọ̀ṣọ́ là ń gbé àṣà Yorùbá ga. Mo sì wá rí pé irú ẹ̀jẹ̀ tó wà nù mí ìpinnu tó wà nù mí náà ló wà nù àwọn náà pé a kórìíra ká máa dó lẹ́yìn irọ́. Tá a bá rí i pé ọmọ Ògbómọ̀ṣọ́ takuntakun ni wá àwa là máa ń lé àwọn èké tá à ń lé wọn wọgbó. A fẹ́ mọ̀ bí wọ́n ṣe pọ̀ jù wá lọ tó a mọ̀ pa sì borí ni. So ẹ̀kọ́ kẹta tí mo rí kọ́ ni pé a jẹ́ kí àṣà kó parun lórí wa kò sì ní parun lórí wa kò ní parun lórí àwọn ọmọ wa náà. A fi lé àwọn ọmọ lọ́wọ́ torí bá ṣe ń rò pé ọmọ Ògbómọ̀ṣọ́ lélẹ̀ ó gbé ẹsẹ̀ yọ. Wọ́n ní ká máa sọ kí wọ́n ní bí tá a bá dé tẹ̀ bá ti bá ọmọ Ògbómọ̀ṣọ́ ẹ gbọ́n bàtà yín kẹ́ ẹ máa lọ torí ibẹ̀ kò sí àlàáfíà bẹ́ẹ̀ ni. Wọ́n ti kà wá pé àwa Ògbómọ̀ṣọ́ a ní nǹkan tó yẹ pé bí àlàáfíà ó ń tẹ̀lé wa ni láti ilẹ̀ ni. Mo sì mọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́ ó ṣẹ̀ wá láti Ilé Ifẹ̀ náà ni. Ètí Kábíyèsí wa Ọọ̀ni òrìṣà Kábíyèsí o táwọn náà nílò wọ́n gbárùkù ti àlàáfíà. So àbọ̀mìrì Kábíyèsí mà ẹ ṣé mà mo dúpẹ́. Ààbò owó ààbò ọmọ àti àlàáfíà ẹ ṣeun. Kódà ó dàbẹ̀ pé àwọn màá ránṣẹ́ sọ́yọ́ o màá ránṣẹ́ yẹ torí àwọn Ògbómọ̀ṣọ́ tó fẹ́ dálẹ̀ yìí o kò yẹ tẹ̀síwájú tó ó dàbẹ̀ pé àwọn nìkan wà nínú stúdíò mi mo mọ̀ọ́mọ̀ mi ní pé wọ́n mo rí pé èèyàn ńlá ni wọ́n mo kí káàbọ̀ sáàrin wa
mi dárúkọ yín mi dẹ̀ ní sẹ́ńtẹ́ jẹ́ ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ yọjú sáàrin wa ọkọ ọba àdá ọba kò ní ṣàyín lẹ́sẹ̀ o torí àwọn tán wà ní ipò tẹ́ wà yẹn wọn ò ní fẹ́ yọjú sírú nǹkan báyìí ṣùgbọ́n kí n tó fà á tẹ́ wá fi yọjú inú mi dùn gan gbìyànjú láti yọjú wá gbọ́ bí ètò yìí ṣe lọ mo kí yín púpọ̀. Thank you so much for joining us. I won't invite you to comment on what you have heard so far. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Mo rí tí wọ́n ń lu gángan. Tani wọ́n ń lu gángan fún o? Àwọn ló ń lu gángan. Ṣọ́fà ló ní gángan ni àbí Ògbómọ̀ṣọ́? Ẹ dá mi lóhùn. Ta ni gángan? Ògbómọ̀ṣọ́ ló ní gángan kábíyèsí máa. Ògbómọ̀ṣọ́ ló ní gángan. Ọ̀fà náà lu gángan. Ọ̀fà náà lu gángan. Àwa náà lu gángan lọ́fà bẹ́ẹ̀ l'Ògbómọ̀ṣọ́ náà lu ní gángan. Bí Ògbómọ̀ṣọ́ bá rẹ̀ sí ní gángan tọ́fà náà lu gángan ìkan náà ni wà. Ẹ jẹ́ ká wò báyìí. Èyí tẹ́ lọ́fà ní àwọn kan máa ń sọ pé Ọ̀fà Haúsá ní Fúlàní ní ó yá ẹ púrúfù ẹ̀ pé kì í ṣe Fúlàní ẹ dáhùn. Ẹ ṣàmọ̀ wípé ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ní láti ìgbàlẹ̀ kábíyèsí láti Ọ̀yọ́ ẹni tí ó jẹ́ Àfọ̀njá tí à ń pè láfọ̀njá yìí ẹ mọ̀ pé ní nǹkan tó jẹ́ kó wá sí Ìlọrin tó fi di Ìlọrin mú ni pé Ìlọrin ló jẹ́ bòdì fúnlẹ̀ Yorùbá ó dẹ̀ ní àwọn captain tiẹ̀ náà nínú àwọn captain ẹ̀ òun náà láti rí àwọn Yorùbá tán jẹ́ Ọ̀fà gbogbo Yorùbá tó wà lọ́fà wọ́n ṣẹ̀ wá látọ̀yọ́ ni wọn ò kì í ṣe wípé bóyá wọ́n jẹ́ Haúsá àmọ́ wọ́n jẹ́ Yorùbá ẹni máa mọ̀ wípé ẹni tó bá máa protect ìlú ẹ̀ ó gbọ́dọ̀ ní diplomacy àwa ní Yorùbá tó ní diplomacy láti dí pẹ̀lú Haúsá Fúlàní àti diplomacy láti keep border wa pẹ̀lú àwọn tó jẹ́ àjì sí wa àmọ̀ṣe wọn àmọ̀rin wọn agbédè wọn àtúnfẹ́ wọn níyàwó bẹ́ẹ̀ la pọ̀ mọ́ fún wọn wọn ò kì í ṣe àlejò pẹ̀lú àwa àmọ̀bá olófà tó yẹ pé ní ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ tó jọ èmi lójú gidi gan gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò sí Fúlàní kankan tó máa wọ ìlú ẹnì kankan tí ò ní kọ́kọ́ lọ rí àwọn olórí ìlú yẹn láti lọ ṣe kìnnì láti lọ pay homage láti sọ wípé náà àwọn fẹ́ máa ṣiṣẹ́ báyìí níbí ẹnì mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí tó jẹ́ pé gbogbo wa tí àrídì yìí ni pé Ọlọ́run à ń gbàdúrà fún ìtẹ̀síwájú àti ìgbéga ló dé bá ilẹ̀ Yorùbá tó dogun yìí o ìgbéga tó dé bá ilẹ̀ Yorùbá ni wípé à ń dáko a dẹ̀ ti kọ́lé lọ́pọ̀lọpọ̀ sí gbogbo ọ̀nà táwọn Fúlàní yìí ń gbà tẹ́lẹ̀ ibi tó ti momi tẹ́lẹ̀ a ti kọ́lé sí i ní ìsìn wọn ò mọ ọ̀nà tí wọ́n ń gbà mọ́ kò sẹ́ni tó direct wọn mọ́ gẹ́gẹ́ bó ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ní àwọn tó jẹ́ olórí wa wọ́n ti mọ̀ wọ́n tó bá ti fẹ́ wọlé wọ́n á yànyàn tẹ̀lé wọn wọ́n á direct wọn wọ́n mọ̀ tó máa gbé mọ̀lú wọn gbà kò sí ogun kò sí ìjà ní gbogbo gbà yẹn àmọ́ nígbà tó di pé gbogbo èèyàn ti dolówó sí kò sẹ́ni tó kí ẹ̀ mọ́ àwọn Fúlàní gan bí tó wà tó yẹ pé ní ìbòmí gan lórí ilẹ̀ bá bá ti tèmi àwọn Fúlàní wà ń bẹ̀ ìgbà là máa ń pè bẹ̀yẹ lórí ilẹ̀ bá bá ti ti wá dẹ̀ ni a dẹ̀ fi wọ́n sílẹ̀ ń bẹ́ nígbà tó yẹ pé àwa ò lọ lo ilẹ̀ yẹn mọ́ a fi wọ́n lẹ̀ bẹ̀ àwọn náà kó mọ̀lú síbẹ̀ àwọn Yorùbá míì tó jẹ́ àwọn Yorùbá tó yẹ pé àwọn náà tó láyé àti ṣiṣẹ́ mọ̀lú wọ́n tó kó mọ̀lú fún ọkọ̀ láwọn tọ́jú ẹ̀ wọ́n dẹ̀ wà ní orí ilẹ̀ bàbá mi Kwara State lọ fi schools sí orí ilẹ̀ yẹn wọ́n gba permission lọ́wọ́ àwọn ilé wa wọ́n gba permission lọ́wọ́ apá àwọn fẹ́ fi schools sórí ilẹ̀ tó kó wọn fẹ́ kọ́ jẹ́ illiterate Kwara State síbẹ̀ kọ́ school síbẹ̀ wọ́n dẹ̀ sọ school yẹn ní orúkọ ilé bàbá mi so ọ̀rọ̀ yẹ tí wàá kí n ṣe pé níbẹ̀ ṣe dá dúró yẹn ni mo fẹ́ ṣàlàyé wípé kò síbi tí ìjà ò ti ní sígbà tí màálù bá wọnú oko mi tó bá jẹ ẹran àbí tó bá jẹ nǹkan tí mo gbìn ó máa dìjà àwọn tó wá máa ń bá wọn lájà tẹ́lẹ̀ ò sí mọ́ àwọn Fúlàní náà àwọn Yorùbá tó ń ná àwọn lọ́ọ̀gùn tí wọ́n ń wólulẹ̀ àwọn náà ti múra pétò tó bá máa fi fọwọ́ kan àwọn pa wọn ni tẹ́ bá lè fọwọ́ kan màálù Fúlàní yóò yọ̀bẹ gbogbo àwọn ìwà tá a ti wá mọ̀ wọ́n mọ̀ yìí àwọn ẹlòmíì ò mọ̀ nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ Fúlàní ò kì í ṣe tó máa ń dógun sílẹ̀ wọn ò kí ń jagun ẹ béèrè kan lẹ́ẹ̀kan ẹni ta ló ń jẹ́ bòròró ta ló ń jẹ́ Fúlàní àwọn tó ń sin Fúlàní náà ń jẹ́ bòròró àwọn tí wọ́n ń tẹ̀lé Fúlàní tó ń sin Fúlàní tó wá láti àwọn oko míì wọ́n wá láti gbogbo àwọn area bíi Chad wọ́n wá láti Niger àwọn ni wọ́n ń pè ní bòròró àwọn ni wọ́n ṣẹ́tù sí dáṣẹ̀ Maiduguri jù àwọn náà pọ̀ ní Maiduguri wọ́n máa ń lo àwọn náà gẹ́gẹ́ bí ẹni tó ń tẹ̀lé wọn da mọ̀lú ni nígbà tó di pé àwọn yẹn ò rí iṣẹ́ yẹn ṣe mọ́
àwọn míì di olè nínú wọn. Tẹ́ bá follow police program now ẹ rí àwọn tí wọ́n arrest wọ́n sọ wípé àwọn ti ní contact káàkiri ọmọ Fúlàní làwọn o olè làwọn iṣẹ́ ìtàwọn gbéwìrì ni àwọn dẹ̀ ti ní àwọn èèyàn táwọn ń lò nínú àwọn tó ń lò wọ́n lọ́mọ Yorùbá wọ́n lọ́mọ Ìgbò wọ́n lọ́mọ Benin wọ́n ní gbogbo wọn tó yẹ pé tọmọ Benin mi bá níṣẹ́ nílùú Ẹdó yóò ránṣẹ́ sí ọmọ Fúlàní kó wá nígbà tẹ́ bá wá rí wọn tẹ́ bá wá mú wọn tán wọ́n á ní Fúlàní kidnap àwọn èèyàn. Ta ló fi ọ̀nà hàn ìjó possible nígbà tí wọ́n gbé ní gbogbo alákàwé báwo lèèyàn ṣe máa fẹ́ mọ gbogbo kọ̀ọ̀rọ̀ ilé mi tí ò bá kí ṣe pé lẹ́yìn nǹkan tó wà nínú ilé mi ló fi hàn. Ẹni tó wà nínú ilé mi tó mọ̀ ó mọ weakness ni ó dẹ̀ ti ń gbọ́ káàkiri sí wípé ní wọ́n láwọn Fúlàní ń jagun yóò wá mú Fúlàní bíi méjì mẹ́ta yóò join ẹ̀ mọ́ gúrùpù olè títí ẹ̀ tó ń ṣe wọ́n wá lọ jalè tó bá jalè tán wọ́n ní Fúlàní ti wá pààyàn. Báwo ni Fúlàní ṣe mọ̀nà? So ló fà tí mo fi ń sọ̀rọ̀ yẹn fún yín lálákọ̀ọ́kọ́ àmọ́ bẹ́ẹ̀ ṣe ní ká fi sílẹ̀ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àmọ́ tí bòròró ṣe jẹ́ nìyẹn bòròró tán pariwo yẹn bòròró ló tẹ̀lé Fúlàní jagun. Ọ̀dà ẹ dúró níbi tí ẹ dé yẹn ṣáàdúró báyìí ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí wọ́n ní inú níbí ni wọ́n ní kòkó ṣe rí èmi jogún nǹkan kan nídìí bàbá àti ìdí ìyá ṣe rí nídìí ìyá mi nígun mẹ́rin ibẹ̀ wọn kì í bo irọ́ mo tún wo bí ṣe ń jó wọn ráyè rọ wọn kì í sàbàlẹ̀ rọ mo tún wo sáìdì bàbá mi ṣe rí níjọ́ tí a ti mú irọ́ gẹ́gẹ́ bí Ifá ṣe sọ fún mi ní 2015 live on my radio program single-handedly funded nígbà tí Jonathan Goodluck tó fẹ́ ṣe ethnic nationalities conference àyè ìgbà yẹn mo ráyè Facebook àwọn ọ̀dọ́ oríṣiríṣi lájọ ń kópa mọ́ra wọn bẹ̀ ilẹ̀ ń gbé báyìí ṣe rí Ifá sọ wípé a ti mú ìka a ti gbé sórí ìtẹ́ a ti mú àánú àti tilẹ̀kùn mọ́ Ifá tún gbé ó tún sọ báyìí ó ní a ti mú irọ́ ó láti dágbádá ńlá fún ó là wá mú òtítọ́ láwọṣọ àkísà fún. Yorubas are too materialistic now. Ẹ máa wòrán tẹ bá rà àwọn obìnrin wọn àwọn obìnrin wa mo rí ìmọ̀lérè kó ajá wẹ̀wò óróṣọ wọ́n bá pè wọ́n sí pàtí onípàtí wọ́n á múra bíi Christmas tree ṣó ti yé yín bíi Christmas tree náà ṣe máa múra tí wọ́n á pọ̀ ju tẹ́ni tó ń ṣe nǹkan lọ ẹ jẹ́ kí n gbé báyìí mo jóye ní ibì kan nílùú Ìjẹ̀ṣà mo rántí mo lọ bá wọn ṣe ọdún tí mo lọ bá wọn ṣe ọdún yẹn àwọn màmá yẹn àǹkárá ni wọ́n dá 5 naira tán ni wọ́n jù sáwo 10 naira tán ni wọ́n jù sáwo wọ́n dẹ̀ jójójójójójó inú wọn dẹ̀ dùn ṣé rí Yorùbá máa padà sí ẹsẹ̀ àárọ̀ àwọn wèrè aláṣọ tó ń ṣe wọ́n yẹn àwọn wèrè olówó tó ń ṣe wọ́n yẹn àwọn wèrè ipò tó ń ṣe wọ́n yẹn àwọn wèrè mọ̀kàwé tó ń ṣe wọ́n yẹn kán lọ mú kán lọ fi kọ́ tabarẹ́ tutù ta lè ṣe kórí wọn fi pé kán lọ gbé sọ́nù. bẹ́ẹ̀ bá wẹ̀ lómìn nínú orí social media alóhùn kan fẹ́ sọ̀rọ̀ nípa ẹ wá sípàdé amúra bí ìgbà tó ń lọ ṣe wedding ìgbà tó rí ẹ ti dàrú. That's how we create problems. Ẹ wo conservative ẹ wo Boris Johnson tó jẹ́ Prime Minister United Kingdom ní Europe ẹ lọ wo wọn ẹni wọn kàn máa múra bí wèrè kiri. That's how we create problems. We create problems. Mo kí ìyàwó Vice President ìyàwó Vice President Ọ̀ṣínbàjò woman a very simple lady. I love her. Simple. Mo kí màmá wa ìyẹn Her Excellency Ambassador Dr. Olatokunbo Awolowo Dosunmu, always very simple.
simple kò sẹ́ni tó máa mọ̀ pé èèyàn ni tó bá yẹ pé àwọn kan àwọn tí kíni kan òbí kan ni wọ́n máa múra lódìlódì. Let's go and change our behavior. Let's stop creating problems for others. Tó bá ṣe pé àdìrẹ ni aṣọ wa abẹ́ ẹ̀gbọ́n mi àdìrẹ láṣọ wa àǹkárá kìí ṣaṣọ wa pàápàá àdìrẹ ẹlẹ́kọ̀ọ́ àdìrẹ tí ó yẹ ká máa lò àdìlò wàá máa lọ ra àwọn aṣọ wúruwúru kan lọ́nà ibikíbi máa wo gbogbo ẹ̀ máa kàn máa wò pé are these people brainless? Education teaches you to effectively manage your resources. Effectively manage your resources, but you have to manage your brain first. Honestly, if there is anything we can do for our Yoruba, we need psychotherapy. I mean it. They need psychotherapy because their behavior is beyond belief. Àwa lè ní a fẹ́ rí Odùduwà Republic ká sì máa wu ìwà wèrè tọ́ta wa ń wù yìí. And I mean it. They don't understand anything simple. They don't. Tó bá jáde nsìn tó bá ti gbé mọ́tò ọtí bóyá plane ló máa gbé síta wọn tí mọ̀ polówó ní àwọn òpònú. Tó ti yé yín bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ wá rí Boris Johnson tó wà lówó rẹpẹtẹ even gbà tí Mrs. Thatcher wà láyé àwọn tó wà lọ́wọ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì ẹ̀rí wọn máa rìn nígbà inú pátì mi wọ́n sọ fún gbà wọ́n bẹ́ẹ̀ ni wọ́n láti bẹ́ẹ̀ nu underground wọ́n láti bẹ́ẹ̀ nu bọ́ọ̀sì kí ló yẹ fẹ́ jẹ́ òṣèlú tó wọ bọ́ọ̀sì rí gbogbo àwọn òṣèlú ilẹ̀ Yorùbá àwọn òṣèlú Yorùbá tán dìbò fún wọn á sá pamọ́ sábùjá kò sẹ́ni tó lè yọjú sí wọn lábùjá ń tán wí nìyẹn o ṣó ti yẹ yín ṣùgbọ́n mi ò blame wọn nítorí pé anybody tó bá lọ sílé òṣèlú ọmọ ìyàwó ẹ̀ tó bá sùn 9 months ago tó mọ̀ pé ó máa bímọ òṣèlú ló máa sanwó hospital owó ẹ̀jẹ̀ ntọ́ máa jẹnu máa bá lọ. They continue to disturb the life of politicians. tó wọ́n ti gbowó lọ́wọ́ nǹkan tó débẹ̀. So we have issues. Àwọn tó wà ní Àbújá gbogbo wàhálà tá à ń sọ yìí wàhálà Fúlàní wàhálà gbá ǹjẹ́ wọ́n discuss ẹ̀ ní House of Reps ǹjẹ́ wọ́n discuss ẹ̀ ní House of Senate wọ́n dìbò fún wọn they are being well paid but they are not doing their jobs. What's the point? I've been looking for Gbajabiamila to come and tell us in Yoruba land why the matter is not being discussed. They all sit on the seat of Yorubas. Ticket Yoruba no fi débẹ̀. Ticket Yoruba no fi débẹ̀. All these Yoruba òṣèlú àwọn ló yẹ ká pè padà wá sí ilẹ̀ Yorùbá ká bèèrè lọ́wọ́ wọn pé kí ni iṣẹ́ wọn. They are the ones we are supposed to tell pé we need restructuring or we need cessation. They are the ones who are paid to do the job. And I don't understand why people are running like headless chickens around the street. When you got those you voted for, kí lẹ vote fún wọn fún tán bá níṣẹ́ tó ń ṣe máa jókòó sábùjá ń bẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Now, in fairness to àwọn òṣèlú, majority wọn kò sẹ́ni tó ń lọ ń fọ̀rọ̀ lọ̀ wọ́n. It's as if Yorubas need education as to how to effect democracy. Are you with me? Àwọn Yorùbá máa sọ wọ́n ní táwọn bá pè wọ́n ní dá wọn lóhùn. Bí èèyàn bá fowó ra ọtí ó ń láti kọ́ lóòyì ọtí tó fowó rà. I don't understand how Yorubas are so educated. They don't understand if you want to have changes, you have to deal with those you've elected. Abẹ́rẹ́ fídíò kan ẹ̀kọ́ nú àwọn bíi mínísítà kan ni ó gba ẹni tó jí owó COVID-19 ó gba lẹ́sẹ̀ẹ́. So let me say the confusion, the misunderstanding, the chaos we have in Nigeria is based on no transparency because majority of the people are illiterates, educated illiterates. And I mean it. In terms of knowing what is right and what is wrong, they don't know.
They believe it's impossible. They believe it's impossible. Where you have the electorates, àwọn tí wọ́n dìbò fún yàn, and the elected not working together, ẹni tó yàn sí di iṣẹ́ pé kó máa ṣiṣẹ́ fún ẹ, àtẹni tí ó yàn síbẹ̀ ọ̀tá ògbẹ́bọ ni wọ́n, níjọ́ tán bá ti rí wọn gbà tó ṣèlú bá tún dé wọ́n máa jó. Àwọn obìnrin yẹn wọ́n tiẹ̀ láìkí kan máa jó tí election bá ti dé, oríṣiríṣi ìdí ńláńlá làwọn máa rí, ìdí rẹpẹtẹ, ìdí ńláńlá, ìdí rẹpẹtẹ, ìdí ńláńlá, ìdí rẹpẹtẹ, yẹn náà fi ń ṣe ìbò àtàwọn tó máa gbàrẹ́ sí i. If we are going to have a better Yoruba nation than we've got now, all of that has to change. Ọ̀pọ̀lọpọ̀ àwọn women, they depend on these politicians láti lè move. And I have to say, it is unfair not to acknowledge that many people also are struggling. They are struggling to make things happen. Let me stop here and come back to you. If you are in a position to represent Offa, what are the current issues that you want to deal with politically? Ẹ ti sọ ti Fúlàní, ìlú Ọ̀fà, kí ni ìṣòro tó dojúkọ àwọn ọmọ Ọ̀fà ní ìlú Ọ̀fà lọ́wọ́lọ́wọ́ báyìí? We can't hear you. Studio, unmute yourself. Unmute yourself. We can't hear you. We can't hear you. Unmute yourself. Studio, can you help us to unmute the gentleman? We can't hear you, Studio. Studio. Okay, now I'm okay. I'm okay. Chatting for me. Chatting for me, Sima. Mom, agba yi dada. Ẹ tẹ̀síwájú. Very good. Very good. A very, very important question. Olódùmarè á ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan. Right now, ní Ọ̀fà, as you bẹ́ẹ̀ ṣe máa mọ̀, àǹtí gbogbo ilẹ̀ Yorùbá mọ̀ wípé ìgbà míì Olúwa máa ń sọ ibi dire. Nǹkan míì ni èèyàn máa rò sí yín, but nǹkan míì ló máa ṣẹlẹ̀. On 2 occasions, mo fẹ́ sọ pé kọ́lọ́run kó fọ̀run kẹ́ màmá mi. In one occasion, tí àwọn olè wá já Ọ̀fà. Mama mi was from away from Ilorin. She was coming back home, and then she's an heart patient. Nítorí wípé wọ́n gbúròó ìbọn. She lost. We lost her at that moment because she could not breathe anymore, and there was nobody around her because àwọn èèyàn sá. Nítorí jẹ́ kí n come to that area ni wípé on that event, àwọn event méjèèjì tó ṣẹlẹ̀ yẹn, it brings Ọ̀fà to the gleam light. A lot of people now know about Ọ̀fà. And for that reason, Ọ̀fà becomes so, people emancipate to Ọ̀fà. A lot of people move to Ọ̀fà. We have a lot of people now, we have a lot of businesses going on. But at the reason, what is the major thing? If I am in a position, what I could do for this particular places, any irrigation problem. Omindi stop àwọn èèyàn gone. And this is something that I find very difficult because the person that is elected now as a Senate that representing our own constituency happens to live in Ọ̀fà, do business in Ọ̀fà. I know the people in Ọ̀fà. I know the exact problem that is being faced by the people. The farmers are suffering because of this. Businesses are suffering. Homes are being damaged. Àwọn èèyàn wọn ò lè move mọ́ tójò bá ti rọ̀. Gbogbo ilé, water is disturbing everywhere, and this is economy. And we realize what they can do for their own people by trying to navigate this water. By trying to navigate it and get it used properly, just like our Western law, and when you need omi, people will still be going around looking for water. But there are this natural water that is coming in that can be converted for people's use, for commercial use. But because we refuse, let's look at the area where we can really deal with. Now, what the politicians do with Ọ̀fà is that every time
kí ni wọ́n máa fẹ́ ṣe? They want to come and tell us they will fix the road. When the road is being fixed, and the very moment the water comes in, and this problem of that is water not being able to navigate very well comes in, all the road will be damaged. Then the politicians are waiting to come and preach to us again. The same thing will happen. They will fix it with that's a revenue. Money we are making also. There's a revenue also coming from here to the state. They will fix it with that money. The money that belongs to the people. Time one job money right like the radio in the offer. I think we also tiwantiwa offer. And I was able to brief them a little bit. One big question of means that what are revenue meant for? They don't know. The people don't know the reason why they are paying this money. They just know that okay, one was shop, one that artisans lay, and artisan help government láti gba owó lọ́wọ́ àwọn tó ní shop, tó ní business, tó ní gbogbo ẹ̀ láti gbé lọ fún government then gba owó yẹn wọ́n gbé lọ. Now àwọn èèyàn yẹn béèrè wípé àwọn ń san owó yìí, kó láwọn ò mọ nǹkan táwọn ń san owó yẹn fún. Mo láti lọ sórí rédíò láti lọ ṣàlàyé fún wọn pé owó yẹn ni power yín tẹ̀yìn ò mọ. Agbára yín tẹ̀ fi ń bá ìjọba ṣòwò nìyẹn. Ó di wípé ẹ̀yin ti ń sanwó fún ìjọba láti ṣe kíni láti ràn yín lọ́wọ́. Àmọ́ ẹ̀yin ò ríran lọ́wọ́ ìjọba. Tó bá ti lè ro iyán tó bá ti lè ro ẹ̀bà tó fi gbẹ̀gìrì sí fún yín, ẹ ti wà okay. Àwọn tí wọ́n jẹ́ aṣojú tó bá ti lọ sí ọ̀dọ̀ honourable tó lọ jòkó síta tó bá ti kún fún wọn, ẹ ti wà okay. Wọ́n máa ṣe leave yẹn for another 4 years. Now, for those of us that are having little thing, pay any motor any gbogbo ẹ̀, we constantly spend money on vehicles because the road is not good. How do you want us to be able to use that money judicially? Pé ká lò dáadáa, ká lówó wa, ìwé tó ṣe yẹ ká lò, ká help àwọn èèyàn nígbà tó jẹ́ pé tòmí bá bàjẹ́, mo láti náwó lé lórí. Kí ló ń ba wọn tòmí jẹ́ ọ̀nà? Ẹ wá wo ibi tá a ya wèrè dé omi ò ní pè wá ń wèrè o. Ọ̀nà yẹn náà ni sínétọ̀ náà máa lò. Ọ̀nà yẹn ni gómìnà náà máa lò. Ọ̀nà yẹn ni that is a representative wa ní house máa lò. Ẹ dúró alàgbà aláṣọ ńlá ibi tẹ́ kí fádé yẹn nú mi dùn. What is wrong with the team who claim they are elected? Kí ló ń ṣe brain ni wọn? Ẹ dáhùn ṣé wọn rí no, don't answer the question. No. They will argue it is federal road. Ó máa ń yà mí lẹ́nu ni pé please tó bá fẹ́ yan àwọn politicians wọn á máa rojọ́ pé Tinubu ò ní degree, kíní kan ní degree, wọ́n á máa ṣe wèrè degree. Gbogbo bàbá ńlá wúruwúru degree tán láwọn ní. They cannot apply the so-called degree to understanding that it is absolutely sheer irresponsibility and wickedness for you to be elected and be paid and you come to offer. Let me put a question. I need a yes or no. I don't need explanation. Have you ever gone to see any of those people elected to the constituency of offer? Now, did you ask the people what they are supposed to be doing? The other thing is, they may argue, is the problem of Kwara state government. Have you ever had contact with the governor of Kwara state? I don't need you to answer in that respect. Hang on. I don't understand. I repeat, whenever they want to do election, this selection they use in Nigeria is useless paper qualification, and they end up with people with no common sense who cannot deliver basic needs. Basic needs. They do not care a hoot, and they have homes they live in. We've got a problem. They are the ones failing. Sometimes when I look at the issue of Nigeria being ineffective, because constituents fail to understand what wọ́n gbé agbègbè mọ́ tí òṣèlú yẹ kó máa ṣe. Ìkejì, àwọn òṣèlú yẹn gan inú ìbẹ̀rù náà ń gbé. Wọ́n á máa tu kiri nínú mọ́tò fíyàn. Mo retí kí n rí mínísítà kan tó jọ ọmọ Kwara
kó wá sínú ọjà Ọ̀fà ẹ lọ wá kan nu wọn tó jẹ́ mínísítà ẹ mú lọ sáàrin Ọ̀fà ṣó inú ọjà Ọ̀fà kẹ lọ sọ kan rí gbogbo ń tẹ̀ ń sọ yìí wọn á jókòó sábùjá. Do you know, I may even be wrong. Recently, listen to this. Mo target àwọn senators wọn kan. Mo pè wọ́n. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ wá sọ̀rọ̀ lórí program yìí. Ìkan ó ń lọ mí nínú fún ṣé mo rò pé necessary. Ṣé mo rò pé necessary. Mo sọ pé orí ẹni yẹn ò pé rárá. I don't know who you are. I've served for 16 years in British politics. And I don't ever not answer those who call me. Tán bá pè wọ́n lórí fóònù wọn kì í dáhùn. Àfi tán bá mú ẹ tó bá ṣe èèyàn pàtàkì. Mo ní dẹ́ lóhùn. So, forget Nigeria is just a name. Those who are elected to serve the so-called Nigeria, how useful are they? How useful are they? Do they ever make decisions on key matters? Let me give you an example. Or your state government, and I challenge His Excellency Seyi Makinde to do something about this issue. Soka in Ibadan, they took human beings under some hole, and those people were ruthlessly killed. I have no evidence to say they've ever progressed chased that matter. I have no evidence to say they've put in place something that will prevent the same thing. As I said before, now, Yorubas don't use human beings for sacrifice. Odufai Retemiji prohibits it. Babalawo kan, babalawo tí kìí ṣe babaláriwo, babalawo tí kìí ṣe babaláriwo kò nílò èèyàn láti fi ṣe tutù. Unfortunately, I will quote, I remember talking to His Excellency Lai Mohammed, who is supposed to be in the right ministry. About time they start to accredit this babalawo, so we know those who are actually doing evil. Àwọn kan àwọn ológun, ẹ dákun, Ogun wo àwọn ológun, they have no register of these practitioners of Ogun, not even at a state, local government level. They don't know who they are. Akábíyèsí o bàbá mi, ajíṣe bí Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kankan. Bàbá, ó ti put wọn under Ọbánkíọ. He's in control of àwọn babaláwo, oníṣàngó, nǹkankan. How can you have practitioners of something you don't understand that you need to understand? Èmi tí mo sorry, when I was in office, secretary mi gba letter, ó ní àwọn kan devil worshippers ni wọ́n fẹ́ pè mí sí meeting. Ó ń fìwé pamọ́, ṣùgbọ́n láti fi hàn mí nígbà tí mo rí mo ní ṣe devil worshipper àgbàgbé ẹ̀. Èṣù oríta ló ń gbé níbi tí bàbá mi tó ti ṣẹ̀. Kí ló dé tí mi ní pàdé wọn? Mo lọ pàdé wọn. I went. Wọ́n fi meeting sálẹ̀ mo lọ. Nígbà tá a ṣe meeting tán mo gbọ́ gbogbo nǹkan fẹ́ sọ. Wọ́n tún rán èèyàn wá kí mi. Mo gba àwọn lálejò nínú nǹkan pè ní mayor's parlour, mo tọ́jú wọn. Now, I want to understand who is the problem for that Yoruba nation that we say we want to rescue. These politicians, since everybody's been talking about this Oduduwa Republic, these politicians have failed to call a meeting. All of them, all these Yoruba politicians don't vote to Abuja. Wọ́n pè meeting. Wọ́n pè meeting kan pè lọ́wọ́ àwọn Yorùbá kí ló dé? Wọ́n mórí mú. Now, kí lorúkọ ti èyí tó wà l'Ékòó? Sanwó-Olú ń bẹ l'Ékòó, kò pa àwọn ará Èkó kó bèrè pé kí ló dé tán béèrè restructuring. Now, Seyi Makinde kò pè wọ́n, Dípò Bíọ́dún kò pè wọ́n, ṣé kí n máa kà lọ, Fáyẹmí ọ̀dọ̀ wa ló ti kúrò, intelligent guy with a lovely wife.
Have they called the people of Ekiti State? All these running around saying they are doing rally. One day calling them to find out why they are so dissatisfied. I'm looking at the failure of the politicians. The politicians, in fact, I wish the West can stop these Yoruba politicians from coming to the West because they are not doing their jobs. All of them, they're not doing their jobs. They see themselves as gods or goddesses. Mi ò rírú ẹ̀ rí. Mi ò tí pàdé ẹnì kankan nínú wọn ordinarily nínú títì. Wọ́n rojú Ajímọ̀bí títí. Ìyẹn náà fodidi Ọlọ́run ló mọ̀ tó fi ṣe sàárè. Iwájú tó kọjú sí Ọlọ́run kó dá kọ́lọ́run kó dáríjì gbogbo wa. So, my dear alàgbà aláṣọ ńlá, you and I and the listeners of today have one duty to educate ourselves. I want to know how the Yoruba politicians function. I just want to know. Half of the times, the people are either bribed by them. I mean it. The people are bribed by Motiri Bikori, governor kan l'Ogun State ni. Wọ́n pè mí síbi tán ti fẹ́ ṣe o, tán fẹ́ bọ ọba Alufon. Governor tán torí ẹ̀ fẹ́ lọ máa fún ọba Alufon lóúnjẹ, kò rán wọn Kánù débi tó fẹ́ bèrè ìjọ mọ́nọ́rà lùbọ́sà sí. Every political seat in Yoruba land is owned by one olóríṣà, one babaláwo, wọ́n fi ń jẹun lọ ní. Jọ́ ti yé yín, let us call a spade a spade. About time we ask one question. These Yoruba politicians, the people who voted for you, regardless of your party that you belong to, you should be answering Yoruba people the question, which way forward? They are telling you they want restructuring, you haven't given them any answer. They are telling you they want cessation, you are not answering. Is that justice or injustice? You are allowing people to be running around the street doing rally when you are failing to do your job. What stops you from... If it were in England and my constituents are talking about they want a different system in parliament, I would have summoned a meeting. Because for us, when we are selected to stand for election in England, I don't mean the whole of UK. I always restrict myself to the fact that I'm English politician. And as far as the Conservative Party is concerned, what is first for you, the party or the people? The people must be the first for you, not the party you represent. The people, they are the ones who voted for you. They voted for you, your name. They put a cross to your name. And then you go around and go to Abuja and you don't represent them. How many bills? Since they have been using the remains of Oba to do customary rituals, have been making noise. Why should one monarch serve you the whole of his life and you decide nobody should see his body before burial? You decide, you decide, you decide, yes, maniti ọba kan kò bá wàjà, ọba kan kì í jẹ, bàbá ńlá rọ, Ọlátẹrù Ọlágbègì ńkọ́, Manu Àkúrẹ́ tán yọ sọnù ńkọ́. Then we have regents, female regents in Ondo. Allegations that they have been raped by those who they are supposed to be ruling. Esemikalu. Where are the politicians that fake pay? Where are they? They are just not available. Let the people of Yoruba land know before you
continue to say this is what you want. Make sure you want to let yourself know that system who are we going to put mama yan òṣèlú baba ńlá wèrè kan ní tí wọ́n níṣẹ́ tán máa ṣe ṣé a máa kun àwọn òṣèlú kan tí wọ́n bá ti fún yín ní 5 naira. I cannot imagine in England somebody offering bribe to electors and the person will still be on his feet. They've lost standards. They've lost standards. Absolutely useless people. They are the ones we've got the problem with. The performance of the politicians. And I want to talk about the civil servants. I've served. I've been voted for. And I've served for many years. Now, the so-called civil servants, they are supposed to be the one working with the politicians. You don't need a politician to have hundreds of degrees because that's where you have the civil servants. But nobody talks about the failure of the civil servants to bring the issues to the politician. I want to rest my case by saying, Alagba, mo dúpẹ́ lọ́wọ́ yín torí ńjọ́ tẹ́ sọ pé ẹ láwọn ọ̀rọ̀ tá fẹ́ set records straight. I think today we have set a lot of records straight. Tabara nǹkan tó ń dukiri rally ní Japan níbí lọ́hùn. Ta ni ó dá wọn lóhùn bẹ́ẹ̀? Ta ló dá wọn lóhùn? Ta ló dá wọn lóhùn? No country is going to come and intervene without you first showing you have approached your government and you've engaged your government in with dialogue, and they have failed to listen to. About 15 or 16 of them turned up in England lately. Majority of them Yorubas. One world to do a republic. Please, we know how to play what is called the mind game. Continue to make noise. Because at the end of the day, you people of Yoruba land are failing to hold your politicians responsible for the failure of your systems. Get that straight. Find where they live. Organize yourself. No, your senator, be Yahweh Lebani, Edurom bet on Mafilomuwa. Enough in Chola. Most of your senators come out of office and they're as rich as Sainsbury's. Half of the money they are supposed to spend to do constituency work, they don't do the damn thing. Now, your House of Reps, they're supposed to be speaking for you. So, we have set this record straight. This is Holland and England. Nigeria no one, Yoruba land one in Joko. If you have just joined me, I am Erelu Tunwashe of Odiremo. Erelu Ajun Olojaye. I'm an Ifa priestess. Ulosha nemi. Aniki nimi. Anything boy, anything rini. Mi otoro ya o. Mode kawe die kinkini shiyo. Ṣùgbọ́n Olódùmarè ìran bàbá ńlá mi ní ntòlé ìran bàbá ńlá mi ní sọ bó ṣe yẹ kán sọ nítorí pé ẹlẹ́dàá àwọn tí wọ́n ń jìyà mo gbàdúrà kó má bẹ̀rẹ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òṣèlú mo gbàdúrà ẹni arábìnrin kan láìpẹ́ yìí wọ́n ń pè lólúwàbùnmi ọmọbìnrin yẹn sọ́fà títí kí n tó come across lórí Facebook lórí Facebook much lórí WhatsApp eléyà dé just the other day arákùnrin kan mi ò mọ̀ rí ó fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí mi òun ní 10,000 wọ́n ní kó lọ kó 30,000 wá ìyàwó bímọ sí hospital ó kú ọmọ kú ìyàwó yè ọmọ kú ìyàwó yè ó sì fẹ́ wọ́n fẹ́ gba 30,000 lọ́wọ́ ẹ̀ ó ní 10,000 ó dùn káàkiri ń bó yọ sí mi lórí WhatsApp ó lẹ́bí ni olóhùn tí béèrè ó dá ìǹkẹ́sọ èmi ò fẹ́ jìbìtì fún mi nọ́mbà hospital tó níyàwó ẹ̀ náà bímọ sí ó fún mi mo pe dókítà náà ó gbé dókítà tiẹ̀ mo ní ṣé tòótọ́ ni ó ní bẹ́ẹ̀ ni olókù 20,000 kò burú ṣé ó ní àkáǹtì ìwọ hospital yìí ó ní ẹ ọsọsọ hospital náà
Any call of anybody. I'm Oye. Hospital. Give me the account of the hospital. Now, let's face it. Oluwabumi that sadly died. I know how millions was spent in trying to facilitate. One example of the failure of the politicians of Nigeria to make things work. No, when somebody wants blood, you have to pay for blood. You want gloves, you have to pay for gloves. You want, please shut down the system and pack it in. I'm bringing technocrats from abroad to come and help you to resolve the problems of your country if you're incapable. It's almost as if they're incapable. Everything can lolu mora won ni. Àwọn èèyàn wà ní West. Wọ́n ní ìwé for 18 years. Wọ́n ní ìwé ìkan láìpẹ́ ọkọ̀. Kò sí èmi ò rẹ́ nìkan ṣe ọkọ̀. Àwọn mẹ́rin ló kọ́. Wọ́n ní ìwé náà kó wọn jù sí ìlú kan ní Europe. Ọkọ̀ ni wọ́n wọ ọkọ̀ ojú omi. Wọ́n wá débẹ̀ tó wọ́n fẹ́ ṣe wọ́n báṣubàṣu. Wọ́n ń pèrè ìlú. Not a problem. Olódùmarè ṣe mí lẹ́nu tó máa resolve ẹ̀ bẹ́ẹ̀ ni. Kí ló mú yàn? Wọ́n ní ìwé, no documentation to even prove that they are Nigerians. Ọkọ̀ náà wọ̀, wọ́n yọ sí Europe. Mi ní dárúkọ ìlú náà just in case àwọn kan fẹ́ torú ọ̀nà bẹ́ẹ̀ yẹn. My dear listeners, I regret to say I needed things said as I have done. For people are just being idiotic. Running around doing rally. It's a good thing. Congratulations if you've been involved. But my goodness sake, get your politicians working. They are shirking in their responsibility to deliver results. They are your problems. Ṣé in level to fún wọn bí tí bàbá wọn ti wá bó bá ṣe Ọ̀yọ́ state ní ẹ ṣáà mọ̀ lè ya Excellency Mákindé ẹ mọ̀ lè bàbá ẹ wá wọn lọ wọ́n bá ṣiṣẹ́ Excellency Dàpọ̀ Abíọ́dún. Recently, I tracked down his mother to talk to his mother. I tracked down his mother to find out. Please, my dear people of Yoruba land, please, do the right thing. Face those who are not resolving your problem. If you have politicians whose loyalty tend to be more for the party they represent and not you, the people, you want to have a rethink. Ayodeji Phillips, I thank you very much. My regards to the people of Ogbomoso, Njokijo, Timba Majamola Ogbomoso. You certainly will see me. Mo ti wá ṣe ọdún eégún bẹ̀rí ọdún eégún bẹ̀rẹ̀ máa ń lágbára bẹ́ẹ̀ ni mo ti ṣe ọdún fáńbẹ̀ máa ń lágbára. As far as Ọ̀fà is concerned, ìyí lágbára. Let me ask a quick question. Ṣé Yorùbá ló ní ìwàrà àbí Fúlàní? Actually, Fúlàní ló ní ìwàrà. Fúlàní ló ní ìwàrà. Ẹ bá ti dọ̀yọ̀. Fúlàní ló ní ìwàrà. Yorùbá ló enjoy it. Ó dáa. Ẹ ṣeun. Ṣé rí gbogbo àwọn màálù tó ń pa yẹn Ọlọ́run kó dáríjì yín o. Láìpẹ́ wọ́n ní Ṣàngó kan ló pa màálù. Wọ́n ní àrá ló pa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣàngó bàbá tèmi o, Tẹ́láròkò. Iná máa ń yọ lẹ́nu ẹ̀ toró ní àǹgà ni. Kì í fi àrájà. Ifá àrájà iná lẹ́nu lójú iná lẹ́nu ní kábíyèsí màmá o. A ṣe ọkọ mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má parọ́ mọ́ bàbá mi. Bàbá mi orí ẹ̀ dẹ̀ pé kí ni bàbá mi Tẹ́láròkò Ṣàngó tó máa pa màálù á wá fi àwọn màálù yẹn innocent animals ni wọ́n. How can Ṣàngó kill innocent animals who couldn't be held responsible for going to where they needed to eat? And then the Ṣàngó will leave the human beings who are supposed to be terrorizing you. Please get your brains fixed.
Ṣàngó never did such thing. Ṣé làwọn Yorùbá kan ń yọ̀ káàkiri pé Ṣàngó pa màálù mo ní wọ́n ti sọ. Ṣàngó wo sórí Ṣàngó náà dàrú ni ó mú màálù ṣé màálù ló ṣẹ̀ ṣé màálù ló ṣẹ̀ tí Ṣàngó fẹ́ pa ó wá mú àwọn tó kó màálù síbẹ̀ Ṣàngó wá jù sílẹ̀ ẹjọ́ nítorí Ọlọ́run àwọn oníṣàngó torí ò pé bẹ́ẹ̀ yẹn nílẹ̀ Yorùbá àní o kò sí ní tó jọ Ọlọ́run kó ṣàánú gbogbo ẹni tẹ́ ń parọ́ kiri o torí Ṣàngó náà Ọlọ́run má jò dá sẹ̀ríà fún yín pẹ̀lú rọ́tẹ̀ ń pa Ṣàngó á fi ẹni tó lọ á mú ẹni who is supposed to be the one to be faced by Ṣàngó, the human beings who took the cows and go and put the cows where the cows shouldn't be, and the cows are meant to be eaten there. You think the Ṣàngó will be so mad to kill the cows? Now lie. Ogunrọ́nà mama pariwo. I repeat. Ẹ ṣọ́ra yín o gbogbo ẹ̀yin tẹ́ ń parọ́ mọ́ Ṣàngó. Lódùmarè kó dáríjì yín. Tí Ṣàngó bá fẹ́ pààyàn, ẹni tó ṣèkà ni Ṣàngó máa pa. Òun làwọn onímàálù kò ní pa màálù. Rárá o kò ní pa màálù. Kò sí ní tó jọ. My dear brother, you need to get back to Kwara and find out all these politicians who are not doing their jobs. All of them. Please spend time to compile their list. Let's compile the list of those in Kwara who are not doing their job. Who knows? One of them may be bold enough to want to be a guest on my program to explain to me why the people of Kwara allegedly were involved in this rally business, and allegedly they too want Oduduwa Republic. And I want to know if there's anybody in your state. Please rally the troops, your politicians. I need somebody from your state to come and tell me why. There was a need for people to do the rally. Where were they? Can you share more? Can I be carrying more? They saw. Oh, Lord, Mario, share more. To, and you look me. Ó tán lẹ́nu ó kùn síkù. Alàgbà aláṣọ ńlá Adélébáre àrìnàkórè àfòjá ibi bẹ́ẹ̀ ṣe wá wà nílùú bẹ́ẹ̀ yẹn Olódùmarè lóun máa fààyè gbà yín ju bẹ́ẹ̀ ṣe wáyé lọ́jàre ṣé ó ti yé yín wọ́n ní bá òkú ìṣe ò tán Olódùmarè àtúbọ̀ bá mi máa gbé yín sókè ẹ ṣeun ẹ kú ọ̀rọ̀ Oòduà Àtẹ̀wọ̀rọ̀. Ayọ̀dèjì, I thank you very much indeed. And as far as my extra special guest, I don't want to really disclose. I thank you for coming to join me for this particular session, and who knows, I look forward to seeing more of you. Abẹ́gbọ́ wọ́n ní àjòkó lè dúndún kò ní lè márèlé àjòkó lè dúndún kò ní lè márèlé àdúrà mi ní pé k'Ọlọ́run kó ṣọ́ wa ká tún pàdé pẹ́ láyọ̀ ó dìgbò ṣe. Èmi ní Èrèlú tún àṣẹ ọlọ́jà ìyẹ́. Thank you, dear listeners and viewers all over the world. I thank you. Thank you very much for your company. And I look forward to seeing you not too far away. Good night. Dàbọ̀. Thank you. Studio ẹ ṣé mo. Mo dúpẹ́ o èèyàn mi. Ẹ ṣé mo dúpẹ́ o. Bye bye. Ẹ ṣé mo. Bye bye. Thank you. You can exit studio, waiting for you to shut down completely the system. Ẹ ṣé mo dúpẹ́ o. Mo máa gbàgbọ́ mẹ́wàá lọ́wọ́ Mr. Thomas mo ṣì ń dúró for him to shut down the system. Mo ń dúró. Ẹ ṣé mo dúpẹ́ o.
Toodaloo. Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation. Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.